ṣe rí ọ̀rọ̀ ọba olórí lórí tó ń lọ lórí Facebook yẹn ọba yẹn ìwà tó ń wù nìyẹn kò ṣe ń wùwà yẹn. kódà mo tún kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè ti àṣálẹ́ yìí ó lé ní ọjọ́ 10 nínú oṣù kejì ọdún 2025 náà ní o ibi tá a ti mú náà rè lórí ọ̀rọ̀ ọba orílẹ̀ Ifọ̀ ọ̀dà gbogbo nǹkan bá gbọ́ ní abala lérèfé ayọ̀jú lójú fèrèsé ni ká tó wọnú àkójọpọ̀ òròyìn àti wá tún wá mú tuntun wá fún yín o níbi tí ìkànnú àwọn alẹ́nulọ́rọ̀ ńlẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ olórí fún ẹgbẹ́ kan tó ń pè ní ẹgbẹ́ YCW ààrẹ ẹgbẹ́ ọmọ Yorùbá lágbàáyé YCW Ogbeni Dọ̀tun Hasan ti sọ pé ó yẹ kí àwọn ètò kan ti wáyé lọ́nà ìbílẹ̀ kó tó di pé wọ́n mú ọba lọ sí inú prison làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí tẹnu àbùkù bá bàbá Ogbeni Dọ̀tun Hasan yìí mo ní ẹ mọ̀ wulẹ̀ tí ìtẹnu àbùkù lòun ẹgbọ́n tán sọ délẹ̀ náà wọ́n ní káwọn náà gba prison lọ kán rè ṣètò fún wọn mo nírú ètò wo wọn náà tẹnu àbùkù lù wọ́n àwọn èèyàn tètè máa jọ́ọ̀jì jàre ọ̀gbẹ́ni sọ wípé wọ́n ní oní ìwà burúkú gbáà ni ọba yìí wọ́n ní kì í sọmọlúwàbí rárá wọ́n ní àmọ́ àwọn gbàgbọ́ pé ó yẹ kí ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ògùn ti gbé ìgbìmọ̀ kan dìde lórí ọ̀rọ̀ náà torí kí ìtẹ́ ọba má bàa di nǹkan táwọn èèyàn ń tàbùkù láwùjọ ń táwa náà ń sọ̀rọ̀ yìí lórí institution ọ̀tọ̀ ní ẹni tó jọba ọ̀tọ̀ ní institution ẹ wo Aláàfin fún àpẹẹrẹ Aláàfin kan wàjà institution remain institution yẹn ju ẹni tó wà lórí ẹ̀ lọ o nítorí bí ẹni tó wà lórí ẹ̀ bá lọ ẹlòmíì àtún padà wá institution yẹn á gbẹ ẹlòmíì láàyè nítorí ẹ̀ bá ń sọ̀rọ̀ lórí àwọn ọba ẹ mọ̀ jà mọ́ gbà kí ẹ jẹ́ ká mọ́ ṣọ́ra kó mọ̀ bá tẹnu àbùkù bá orí àpèrè tó jẹ́ institution gangan kí wàá ní bàbá yìí sọ wọ́n tẹ̀síwájú wọn ní ó yẹ kí àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ní Ògùn state tó yẹ kán ti dìde kán ti gbé ìgbésẹ̀ kan nígbà tí ọ̀rọ̀ yìí ti wáyé èmi wá ní pàjáwìrì ni ìbọ́jọ́ kejì náà la gbọ́ wípé Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ ṣé bàbá ọba yẹn gan mọ̀ pọ̀ Ọlọ́run fẹ́ mú un kò mọ̀ pé Ọlọ́run ti ṣe tán tó fẹ́ mú un àṣemọ́ un nù ó ti ń ṣàṣepamọ́ tipẹ́ wọ́n ló yẹ kí àwọn ìgbìmọ̀ yìí ti dìde pé ó yẹ kán ti rọ̀ lóyè pé nítorí wípé kò yẹ kí orí ọba kó sun ẹ̀wọ̀n kò tiẹ̀ yẹ kórí ọba sùn ta débi pé yóò sun ẹ̀wọ̀n wọ́n ní òun ló fúnra ẹ̀ ló yẹ kó lọ sun ẹ̀wọ̀n kò yẹ kó gbé adé kò yẹ kó gbé orí adé lọ sun ẹ̀wọ̀n mo ní ọ̀rọ̀ dẹ̀rẹ́ o wọ́n ló yẹ kán ti rọ̀ lóyè gbogbo ohun tó fi ń jẹ́ ọba wọ́n ló yẹ kán ti gbà kúrò lára ẹ̀ wọ́n nítorí wípé bó ṣe lọ gbé orí adé wọ́n ti ẹ̀ ní wọ́n tó ti dé ládé mi nínú ẹ̀wọ̀n bá ṣe ń gbọ́ mo ní ṣe 5 million ní òwò àrí látijọ́ ẹ̀yin ará àfọ̀ ó sẹ̀yìn gan nìyẹn ó ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ ń fọ́ o wọ́n ní kò sí mọ́ ti fẹ́ fọba mi ìjẹ́ báyìí láìsí pé wọ́n kọ́kọ́ rọ̀ lóyè wọ́n ló yẹ kán rọ̀ lóyè èmi gan fẹnu sí ó yẹ kí ìjọba gan ti kọ́kọ́ gbàwé àṣẹ tán fún un ebi ìjọba gan ló kọ́kọ́ gbèbìsẹ̀ ìjọba Ògùn state ló kọ́kọ́ gbèbìsẹ̀ Ọ̀gbẹ́ni Hasan wá pè fún àgbékalẹ̀ ìwé òfin Yorùbá èyí tí yóò sọ irú ìyà tó bá tọ́ sí ẹnikẹ́ni tó bá hu ìwà tí kábíyèsí Ògúnjọ́bí hù yìí láàrin àwọn ọba yòókù mo ló dáa bẹ́ẹ̀ nídìí èyí gbogbo ẹ̀yin tẹ́ ń bú Ọ̀gbẹ́ni Hasan ẹ̀ mọ́ ti bú Ọ̀gbẹ́ni Hasan ń tán sọ ni wípé wọ́n ní kò yẹ kó gbé ọlá iyì wọ́n ní kò yẹ kó gbé dẹ́wọ̀n wọ́n ní ọ̀tọ̀ ni iyì yẹn wọ́n ló yẹ kó remain lórí àpèrè ni fún ẹni tó bá tún fẹ́ gboyè kán mọ́ bá a mọ́ fojú ibi wo ẹni yẹn náà torí tẹ́lómi ìbá tún wá gorí oyè kán mọ́ bá a mọ́ fi ẹnu sátá ìpè orílẹ̀ Ifọ̀ pé kán kọ́kọ́ rọ̀ lóyè kán gba gbogbo ọlá iyì tí ọba fún un gẹ́gẹ́ bí ọba pé wọ́n yìí ọba ìwẹ̀wọ̀n èèyàn tó jọba tó sì wà wù ló yẹ kó lọ sẹ́wọ̀n ìdí èyí ó tún jẹ́ kí òye yé mi sí lórí ọ̀rọ̀ institution wọ́n dàbí ọ̀rọ̀ presidency náà ni tó bá yá ààrẹ Tinubu kó ń bẹ̀ bó bá ti yá wọn ẹlòmíì ò tún ṣe kí ni yóò tún gbapò so ọ̀tọ̀ ní oyè ọ̀tọ̀ ọ̀nà tí wọ́n fún presidency náà máa fún èèyàn tó bá wà ń bẹ̀ ó dìgbà téèyàn yẹn bá kó ń bẹ̀ tán kó tó má ní ọ̀nà presidency mọ́ bó bá ti kó ń bẹ̀ kò ní ọ̀nà presidency mọ́ torí ẹ̀ rí Ọbásanjọ́ nìsín kò sẹ́ni tó ń pè ní president mọ́ ó ti kúrò ń bẹ̀ ṣùgbọ́n institution yẹn sì ní kíni ó sì láṣẹ ó sì lágbára ó sì lọ́lá ó sì níyì wọ́n ní ká mọ̀ síbẹ̀ fún ipò ọba náà.
kò ṣe ń kọ́ mi ti ìwà tó ń wù yẹn. Ṣé ti nínú àwọn àfáà orílẹ̀ Ifọ̀ tí ọ̀rọ̀ tí ò tó nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn odindi nọmba 4 lẹ́yìn chief imam tọ́rọ̀ tí ò tó nǹkan ṣẹlẹ̀ láàrin wọn tó dẹ̀ ní kí wọ́n mọ ọmọkùnrin yẹn kí wọ́n dẹ̀ di ọkùnrin yẹn wọ́n dé mọ́ṣíà ó dẹ̀ ní kó bẹ̀rẹ̀ sí ní ìlú. Wọ́n nà yẹn títí labalábá ẹ̀ sì ń bá ọmọkùnrin yẹn dì sí. Àbí àbọ́kùnrin tí wọ́n ló ra ilẹ̀ kan kiri ó yẹ kó tún lẹ̀ yẹn ra yọ̀nà owó rẹ̀ farm ní áfà ìtàgùnukó tí wọ́n mú máa yẹn pásítọ̀ ní máa yẹn tó ní kí wọ́n mú máa yẹn tó ní máa yẹn sọ pé òun ò lè dọ̀bálẹ̀ fún ó ní kó dọ̀bálẹ̀ máa yẹn ní òun ò lè dọ̀bálẹ̀ pásítọ̀ lòun ó dẹ̀ káwọn bọ́ọ̀sì ẹ̀mú máa yẹn kọ́ dé àwọn bọ́ọ̀sì ẹ̀mú máa yẹn wọ́n dé tán wọ́n mú máa yẹn. Mí ní pẹ́pẹ́ fún yín ẹ lọ béèrè ọ̀rọ̀ tí mò ń sọ yìí ẹ lọ ṣe investigation lábúlé fún rabaraba nínú táwọn bọ́ọ̀sì yẹn lọ ló pa pásítọ̀ yẹn ti kú ní ìsìn pásítọ̀ yẹn kọ́lé sí ọ̀nà owó rẹ̀ fà rabaraba pásítọ̀ lẹ́ni yẹn bó ṣe celebrate Táyé Olúọmọ nìyẹn Honorable Táyé Olúọmọ bó ṣe celebrate ẹ̀ nìyẹn nígbà tí wọ́n yọ̀ yẹn ní speaker of the house ó celebrate ẹ̀ ní palace yẹn ó celebrate ẹ̀ lẹ́ni tó jẹ́ olówó assistant tó fi dépò yẹn ó celebrate ẹ̀ ó ṣe patí ẹ̀ mọ́jú ni tó mu títọ́ ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n Yorùbá sọ pé òun máa yọ kíní ikú òun máa yọ̀ mí gbogbo wa la ṣe ń bọ̀ nígbà tí wọ́n ń yọ ẹ̀dá ẹgbẹ́ ṣe bí according to news tá a gbọ́ ọjọ́ tí wọ́n gbé kábíyèsí olórí ilé ọjọ́ yẹn ni wọ́n dá speaker of the house padà tí orí post ẹ̀ ṣùgbọ́n nǹkan kan tí mo kàn mọ́ ní ayé ni pé ẹni tó lóun ò tí lè mú kò tí ì dáa pípé èèyàn kan wà olóhùn ò lè mú olóhùn tí ìdẹni tí ò lè mú gbogbo galegale mo lè dòkè mo lè dilẹ̀ mo lè digbá mo lè dàgbọ̀n gbogbo hòtẹ́ẹ̀lì ẹ̀ Sedma hotel tó ń ra oyè bá hotel ní tẹ́lẹ̀ Sedma hotel ló sọ di ó mú hotel yẹn ní àdúgbò hotel gbogbo hotel mi tó wà ní gbogbo area hotel yẹn kò sí kankan tó exist mọ́ pẹ̀lú owó agbára ní lílò kò sí kankan tó exist mọ́. Bá mi dáná yàrá Ṣàngó Olúkòso Ọbàtálá o bá mi dáná yàrá. As long as say the grand collect the drink èso lè ṣe mí mọ́ o gbogbo àní ẹlẹ́ṣẹ̀ àtúndá ifá tí mò ń dá olúwa ṣẹ́gun àkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta àṣírí mi yàwó ẹ̀ẹ́dáńtà ó lálò àṣírí ẹ̀yàwó ẹ̀ẹ́dáńtà ó lálò. As long as the gang collect the drink èso lè ṣe mí mọ́. àánú ẹ̀ sì ṣe mí wọ́n ní bàbá wí fọmọ ẹni àgbọ́ orí ọ̀kẹ́rẹ́ kókó láwo ẹ bá dáríjì o àìlọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́ o wọ́n sì ní èèyàn lè torí pé orí ń fọyàn kí èèyàn yọ àdátì kó lóun fẹ́ bẹ́ orí ẹ̀jọ́ ẹ bá dáríjì òun náà ti bó ṣe rí nù bó ṣe ẹ̀jọ̀ pé wọ́n lẹ́gbọ̀n rẹ̀ kan náà jáde ẹ̀gbọ́n tán àmọ̀rí tẹ́lẹ̀ lòun náà ń fohùn lẹ̀ ńgbà tí àbúrò rẹ̀ ń sọ ọ̀rọ̀ àlùfàǹsá kò mọ̀gbà náà ṣùgbọ́n ó ti ń yọmi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ báyìí kò sẹ́ni tó fẹ́ kí Portable ṣubú gbogbo wa là ń gbàdúrà fún gbogbo wa là ń fẹ́ kó soríire sí i òun ló ń fọwọ́ ara rẹ̀ fa aṣọ lọ. ẹ bá dáríjì o ẹ ṣàánú o àwọn kan náà sì ti jáde tọrọ ìṣojú ẹ wọ́n ní kò bá àyàn kankan jà lóòótọ́ wọ́n ní kò nà àyàn mú bọ̀ jáde àwọn ò mọ ibi tán ti gbóyìn báyìí ẹ sábà dáríjì. ó dá ẹja súrédé ọ̀dọ̀ bàdá wá sí wo a fẹ́ kí wọn kú oríire wọn làwọn náà ti lọ ganu sí ní ìlú Péjú Èkìtì wọn náà fi wọn joyè wọn lọ ganu sí oyè ńbẹ wọn ti wá fi wọn jẹ oyè new balógun ìlú Péjú mu ní alágbára ní jẹun ta fìrìgbọ̀n òsínlẹ̀kùn ẹ̀ ń bá ní kọ́kọ́rọ́ ní sí i kán tó lè fìyàn jẹ oyè odidi balógun kì í mọ̀ sí oyè sẹrimóníà oyè gidi mọ́ ni ní ìlú ìyá wọn nù mo ṣe ń gbọ́ àbúlù bàbá wọn ṣé ìyá wọn ẹ̀hún pé ìyá wọn náà sọ̀tàn dé ìlú Péjú Èkìtì lọ́jọ́ sí kọ́lọ́hún bá wa kẹ́yà kó bá wa tẹ̀yà sáfẹ́fẹ́ rere ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nínú bí ọ̀rọ̀ ìṣe lọ wọ́n ti rèé joyè nílùú ìyá wọn. tí wàhálà bá rí yàn á tẹríba fún yàn.
mo wá ń fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ yín gan-an ní ìtọ́jú tí ẹ fún màmá wa tí wọ́n lọ ẹ ṣeun ọmọdé ìlú tó ti dúpẹ́ lọ́wọ́ yín àgbà ìlú tó ti dúpẹ́ lọ́wọ́ yín gbogbo arúgbó ìlú tó ti dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe gbogbo ìdílé yàrá lẹ́sà ọlọ́run nínú àánú rẹ̀ atẹ́wọ́n sáfẹ́fẹ́ gbogbo àwọn ọmọ tí ẹ ní pátápátá wọ́n á fọwọ́pọ̀ láti tọ́jú yín lọ́jọ́ ìdúró ìyá òní jẹ yín wàhálà ìdààmú olùtọ́sí yín ìdí ọpẹ́ wa lélẹ̀ yìí a bá ń wo màmá ní social media ló wà ń dùn ní ìtú bẹ̀bẹ̀ ń good care of that for her women bàbá mi ló gbàgbọ́ kí ní omi ara yín ẹ̀jẹ̀ ara yín kò ní gbà ẹnikẹ́ni ládélábẹ́ obìnrin yálà ń gbàgbẹ́ bí báwo ni tó bá nínú òdù sí yín ó ṣe ṣáá ni ó ṣe ṣáá ni àní kó lọ dẹ owó ẹ̀ tó bá wá kọ̀ irú ẹni bẹ́ẹ̀ àní àná máa gbé ẹ sì sàmì ẹ bá wọn sàmì àbí ọba ìlú péjú náà ń gbàdúrà fún wọn ẹ bá wọn sàmì padà wá sí o ẹ ti mọ oyè jẹ o oyè sáà ń poyè jẹ ni ó ga ẹ kú oríire àwa ní kábàá yín yọ ni ẹ jẹ́ á sún síwájú nú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o. There is nothing on earth that should make this house worth $5 million. Nothing. If you've not traveled out of Nigeria, you will not know what true luxury is. ẹ jọ mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ sóòótọ́ ni arákùnrin sọ èmi náà mẹ́nu bà àná ló yẹ ká lo fídíò yìí ṣùgbọ́n ó escape mind wa lórí àwọn ilé tán tà ní Banana Island tán tà ní Lekki. ẹ gbọ́ ṣé ilé yẹ kó wọ́n tó yìí sílẹ̀ kó wọ́n tó yìí ẹ̀wá tá a wà ní diaspora gan-an tá à ń san owó ribiribi every month tàbí tábàárẹ̀ ń tó ra ilé òótọ́ owó lé ìlú èbò wọn gan o mọ́gẹ́jì bẹ́ẹ̀ bá ìsán tán báyìí owó ribiribi owó ńlá ni ṣùgbọ́n ṣé ẹ lè fi comfort yẹ ṣé ẹ lè fi wé ti Nàìjíríà àti bí wọ́n ṣe ń dààmú wọn lọ́hùn ṣé iná wà ní iná bá tiẹ̀ wà mo gbọ́ pé iná wà ní Banana Island ṣùgbọ́n wọ́n náà lómi gidi wọ́n ní wọn ní central ẹja àgbọ̀lẹ́nu arákùnrin. Nothing they will say luxury and exclusivity. You don't know what luxury is. What is luxury in Banana Island? Because I'm reading some of the comments that says it's because of the land, that's why the house is expensive. What is there in the land? What is there in Banana Island that land should be sold for $2 million? What is there? Have you guys been to South Africa? Have you been to Cape Town? In an average area where houses are sold for around $250,000, they are finer than Banana Island. Have you been to Turkey? In an average areas where you have beautiful condos, Turkey, you have lovely condos. It's finer than your Banana Island. So what is there in Banana Island that the lands are overpriced? Both the lands, both the house in Banana Island are all overpriced. Take it or leave it. It's the simple truth. What is there? Do you have a central gas system there? No. If you buy a house there, you will still have gas cylinder. Do you have central electricity there? No. Do you have good drainage system there? No. Do you have a central sewage system there? Everybody don't have to own each soak away. No, you don't. Then what is there? Or is it the ocean? Because they are saying ocean view. You mean that black, dirty, smelly water? Is that what you call an ocean? Oceans are supposed to be bluish, but the one in Banana Island is black. It is dirty, even an hazard to live close to it. That's how some of you bought houses in Lekki, 500 million, 600 million. And today you are using sachet water to bathe. You are calling tanker every one week. You can't even bathe. Then why did you buy those houses? You want to post. They deceived you. They sold to your ego. You see? That's how a lot of Lagos will come and be advertising billions of dollars and they will say, you will love it. We don't love it. I'm an interior designer, so I know a good house when I see one. Not what you guys are building. And I've traveled as well. So I know, that's why the other day I spoke about clothes. They were attacking me, saying targeted audience. In the UK, an average beggar can wear a Nike Air Force, original one. A beggar will be begging with Air Force One. It's not here that we are doing a better past my neighbor mentality. Increasing and overinflating your prices for no just reasons. Why? Everywhere in Lagos is even smelling. Let's be honest. All our drainage system, we have stagnant water in there. Breeding mosquitoes. Big mosquitoes. What's there? What's in Lagos? The houses should be sold for millions of dollars. What is here? When we are not organized, we don't even have good roads. Are there good roads in Banana Island? No. It's still your interlock that you have. And interlock, after some time, it will still collapse. Then what is there? Do you have underground piping system? No. Using mouth to inflate prices. Using mouth to inflate
bí òótọ́ ọ̀rọ̀ ṣe pọ̀ tó nú ọ̀rọ̀ arákùnrin ó fi ìwà ń wọra ó fi bàjẹ́ àwọn ọmọ èkó tí ń fún gbàgbós pé ṣékọ́ àwọn náà ló ń bú yìí àtẹnitẹni tẹkísà ń ta tàn lẹ́nu ẹ̀ sọmọ yorùbá ní ọ́ bí ó bá tiẹ̀ wá sọ pé ilé wọn jù ṣé wàá yẹ kó máa tẹnu bá èkó èmi náà gbàyún fún o gbàgbós lọ́tún lọ́sì wọ́n ti fún jẹ gan bẹ́ẹ̀ bá tún ní kẹ́ ẹ́ àdìmọ́ ojú rẹ̀ ó ti wú báyìí o. ó dáwọ́ èkó náà láwọn ọjà dọ́dọ̀ Lagos boy ààrẹ Tinubu 23 years ago lẹ̀ ń wò yìí wọ́n tú archive ìjáde lèmi náà bá ní ó dáa o mo ti ẹ̀gbọ́n tán sọnù rẹ̀ mo ti ẹ̀gbọ́n pé wọ́n sàn dárúkọ Fúnṣọ́ Williams nǹkan nípa ọ̀rọ̀ politics náà ni bàbá yìí ti ń ṣe politics ọjọ́ ti pẹ́ mo kàn ní kí wọ́n á fi hàn yín ní kẹjẹ́ àjọ wò bọ́ ṣe rí ńgbà náà síta àpò yìí ìgbà ò lọ bí òrèrè o ìgbà lásọ ìgbàlẹ̀ o. They started it. And one of their front runners today, collected in office, one of them who wants to be governor today, collected 379 million for 4 kilometers of job. Let Fúnṣọ́ Williams come and answer our query. We will tell the public. Which one? orúkọ tí mo gbọ́ yẹn Fúnṣọ́ Williams kódà ẹjẹ́ á dé mọ́ bẹ́ẹ̀ bá a ṣe dé ti délé gíwá àbí kí la fẹ́ sọ. ẹ̀yin tèmi ni mo fẹ́ bẹ̀ẹ́nu comment section ẹjọ́ ẹ mọ́ fẹ̀sùn kàn yẹn kankan ẹjọ́ ẹ mọ́ tiẹ̀ jàmíjà ẹm tí ò bá ti lẹ́rìí tí ò ní kínní alẹ́ jẹ́lì ní gbogbo ohun tá à ń sọ lórí bíi àwo mọ̀síkún làwọn ọ̀rọ̀ kan tó di bàbá Àkàndé ní àwọn òtítọ́ kan wà nínú àwọn táwọn ó gbé wọ sàárè káwa la fẹ́ fojú jọ tó jó lóòótọ́ mọ́. ó dá ẹjẹ́ àníṣó nílé agodo lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn àkójọpọ̀ fún tàṣà lẹ́yìn wọ́n ti ń gúnyán yẹn látàárọ̀ kó mẹ́ẹ̀ ibi tẹ́ ti wá ń gúnyán ilé òye àwa nínú lẹ́mọ ní ẹgbẹ́ ẹ̀yìn èèyàn mi sẹ́ẹ̀ lè jẹ́rú yẹn àwọn ará oko rèé wa ń tán jẹ láyé àtijọ́ rèé tán ìfi síìkì wọ́n ìsíìkì ẹ̀yin tẹ́ ń fojú wò ìjẹkújẹ tá à ń jẹ ní ìsìn gan orí ilẹ̀ lẹ́nà tí ń gun kò sí kókó kankan nú ẹ̀ kò sì sí yẹ̀pẹ̀. jíjí mo jí ò bàbá mo wà fọpẹ́ fún ọ ojú ayọ̀ ló mọ́ wá o àwa yan lógo olúwa mi mo ń jáde lọ láti ṣiṣẹ́ òòjọ́ mi ìwọ nìkan lèmi ò mọ̀ lọ́rọ̀ lérò àti níṣe olúwa mi mo ń jáde lọ olúwa mi mo ń jáde lọ bó tẹ̀ jẹ́ pé a ti jáde a ti wọlé padà a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run torí òwúrọ̀ kùtùkùtù làwọn gbọ́rọ̀ orin nígbà táwọn ń dàgbà bọ̀ olúwa mi mo ń jáde lọ owó láti ṣiṣẹ́ òòjọ́ mi ìwọ nìkan lèmi ò mọ̀ lọ́rọ̀ lérò àti níṣe olúwa mi mo ń jáde lọ. orí táwọn gbọ́n gbà tá ń dàgbà bọ̀ nù kì í ṣe dandan kó jáwọn òbí wa ní ó play ẹ̀ wọ́n máa ń play ẹ̀ ní inú neighborhood tó jẹ́ pé gbogbo orin la mọ̀ láì ra rẹ́kọ̀dù ẹ̀ adúpẹ́ lọ́wọ́lọ́ ta ló kọ orin tànà tá a sọ wípé mo jí ire gbogbo orin wa ní sì ń lọ di mo jí báyìí àti mo jí ẹ̀rọ ìbínú o ajíire náà ni o torí jíjí mo jí látún fi bẹ̀rẹ̀ ètò lónìí oúnjẹ èmi gan ti gbàgbé ẹni tó kọ mo jí ire o ṣùgbọ́n ẹjọ́ ẹ̀ràn lọ́wọ́ ẹni tó bá mọ̀ ààrẹ èèyàn kankan sọ assignment wa kò sẹ́ni tó mọ̀ nínú comment section mo jí ire ṣùgbọ́n èmi fẹ́ sọ ilé iná mo mọ̀ bóyá mo gbà á ó dàbí ẹni pé bàbá wa Adelove ó ní yẹn wá sí mi lórí ni mo wá rò pé máa rí ẹni tó máa mọ̀ àṣẹ ẹ̀ka èmi náà mọ̀ kọ́nà n ò rí èèyàn mọ̀ èmi náà ò mọ̀ n ò rántí ṣùgbọ́n ó dàbí pé bàbá wa Adelove ló kọ́ mo jí ire mo jí bàbá wa Adelove ní lọ́kàn tèmi bàbá rẹ̀ tó mọ ẹjọ́ ààrẹ èèyàn kankan dáhùn assignment tànà tó ní mo mọ̀ ṣùgbọ́n sẹ́yìn náà mọ̀
ńlá àmúdáhùn ẹ̀wà fún yín lọ́la. Olúwa mi mo ń jáde lọ́dà o àti jáde àti dé ń tiwa o èyí tẹ́ bá sì ń jáde ẹ mọ̀ kọ́ lọ. Lónìí ọjọ́ 10 nínú oṣù kejì ọdún 2025 bó lójú ọjọ́ lọ́dọ̀ yín bó ní wẹ́dà àti òjò ní ràn lọ́dọ̀ tiwa láti bí ìjẹta báyìí ó kọ̀ kò dá aṣáàdúpẹ́ at least ó lé òtútù lọ díẹ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo kùrukùru fọ́ọ̀gì òun náà kí àdé ogbó bá ṣe rí ní sàkání tiyín ẹ sáàmọ̀ lògbà gbígbà bá ṣe wá kọ́lọ̀ mọ̀ jẹ́ kí wọ́n lò wá mọ́gbà ó ẹ sáàmọ̀ lògbà bí ọlọ́run bá ṣe taari ìgbà sí bẹ́ẹ̀ náà ni ọlọ́run ló fún wa lò ká mọ̀ lògbà lọ. Ó dá o gbogbo tẹ́ rí nínú abala léèfé ibo láti yọjú o ojú fèrèsé ojú wíńdò láti yọjú eléyìí láwọn máa wọ ẹnu ilẹ̀kùn ládùúgbẹ́ lọ́wọ́ náà náà wọ́ pẹ́ padà fún Elédùmarè mo tún wá ń kan sára mo ń gbóríyìn mo ń gbósùbà fún ẹ̀yin tèmi tẹ́ ń fi ojoojúmọ́ tẹ́ ń fi wáyè nínú kò sáàyè tá a jọ ń ṣèpàdé ọlọ́mọ ìlú yìí ọlọ́mọ ilé ọlọ́mọ orílẹ̀-èdè mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ sì ń bá wa pín tẹ́ ń bá fi tọ̀tọ̀rí àwọn èèyàn wa yóò dáa fún yín o yóò yẹ yín kò ní yẹ̀lẹ̀ ní báyìí wọ́n wà mọ́ dami tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù. Àkọ́kọ́ náà àwọn àkórí ìròyìn wa fún ti tòní ìròyìn pọ̀ ńlẹ̀ o ó pọ̀ ńlẹ̀ bàbí ẹjẹ́ alọ́sọ́dọ̀ ọba sá arákùnrin kan ló mọ̀ jáde tán ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ lórí ọ̀rọ̀ ọba sá. Àwọn èèyàn ń retí bí ọba sá ṣe sọ wípé òun sì ni spíkà lẹ́kọ̀ọ́ àwọn èèyàn wá ń retí nínú ìpàdé àwọn ọlọ́mọlé ìgbìmọ̀ asòfin tán ṣe last ìjẹta kọ̀ọ̀hún àbí jẹrin pé bóyá yóò lọ bẹ̀ ṣùgbọ́n kò yọjú owó tí wàá dájọ́ sí báyìí wọ́n ní on the 18th of this month ọjọ́ 18 nínú oṣù kejì ọ̀sẹ̀ tí ń bọ̀ kọ̀hún àbúkọjá ọ̀sẹ̀ tí ń bọ̀ wọ́n sà ní on the 18th wọ́n ní yóò padà lé mo ní àtàlẹ́ ní tí ń sọ̀rọ̀ yìí gbóyè gàrí nǹkan kan náà pọ́kọ́ rẹ̀ mo ní bóun ló ṣe jẹ́ tó ń la aláṣẹ lẹ́kọ̀ọ́ ni tí fi ń sọ kanjú abẹ́ ń kó pé extremely possible pé yóò padà ní on the 18th bẹ́ẹ̀ náà ló mẹ́nu bà gbogbo bí iṣu ṣe kú tí ọ̀bẹ là tó sọ ó ní wọ́n ṣe páàsì vote of confidence mo sì rí ó dà pé sáà vote of confidence ní táìmù ìbáyìí torí wọ́n kàn páàsì ẹ̀ lọ fún ààrẹ Tinubu lọ ni kí ni ìtumọ̀ vote of confidence ó dìgbà táwọn èèyàn bá dìbò kẹ́kọ̀ọ́ mọ ẹ tó ní confidence inú yín gangan. Wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin ṣẹ̀ṣẹ̀ páàsì vote of confidence fún Ọ̀gbẹ́ni ní November inú oṣù kọkànlá ọdún tó kọjá kan tó wá gbẹ̀ ìgbẹ́bọjẹ́ nínú oṣù kejìlá ó léjú wọn lọ́wọ́ nú ó ṣàdájọ́ sí o on the 18th àmú fúnra rẹ̀ wá fún yín ẹ gbọ́ lẹ́nu rẹ̀ tààràtààrà kì í ṣàwá ládájọ́ sí àwọn ọmọ nǹkan kan pa rẹ̀ o àlẹ́jẹ́lì ni o ibà àlẹ́jẹ́lì náà ni ẹjẹ́ ń sáré kíra mi ibà gbọ́n ọdẹ bẹ̀ báyìí nàná ibà sáwọn olè ibà pẹ̀lú abẹ́ǹkù ibà sọ lójú ẹkú náà ni ibà rìn gínigíní tí kú mi ti kú yìí rìn gínigíní mo ti kọ́ ń tẹ́ mọ́ jẹ́dé àmọ́ rẹ̀ wá ń gínigíní ibà ọ̀páka ọkọ̀ òpèké èmi náà ní ibà ọ̀páka parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà yá torí ẹ̀ lóhun wá sí jọra wa ibà go straight to the point tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sún láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ibà allegedly ibà reportedly èmi náà ní ibà àwa gbọ́ ni àwa ò gbà ó dá àwọn ẹlẹ́ẹ̀kejì nínú àkórí ìròyìn táwọn tọ̀tọ̀rí ara wa ẹ jẹ́ a lọ sí ọ̀dọ̀ Wike abániṣiṣẹ́pọ̀ Wike tẹ́lẹ̀ ó mọ̀ ń jọ bí ẹni pé ó ti gbóhùn sókè báyìí ó ní Wike gba 5 trillion naira mo ní trillion àbí billion àbí etí mi ní gbàgbóya ó ní mo gbọ́ dáadáa 5 trillion naira náà ní Wike gbà nígbà tó jẹ́ gómìnà mú ní kí ló fi ṣe ó nítorí ẹ̀ lànà náà ṣe gbóhùn sókè báyìí táwọn ṣe ń bẹ̀ táwọn ní kó wá sọ bó ṣe ná mo ní ó ṣe wá jẹ́ dà yìí ẹ̀yin náà ẹ fi ń ṣàbòsí ebi abániṣiṣẹ́pọ̀ rẹ̀ ẹjọ́ ṣe gọ́ọ̀mẹ̀ntì ni ó ṣe wá jẹ́ dà yìí ni wọ́n ń béèrè pé kí Wike wá ṣàlàyé bó ṣe ná 5 trillion naira mo ní ó dá etí mi nìkan kọ́ ni wọ́n fi gbọ́ ilé yìí òun ó jẹ́ káwọn èèyàn wá gbọ́ bẹ́ẹ̀ náà ni àtúnmú bí ẹjọ́ ṣe lọ lónìí Wike versus Fubara yìí ní gangan lè ní jẹ́ èní ní ilé ẹjọ́ tó ga jù lọ Supreme tó máa gbẹnu sí Mike àmọ́ bẹ́jọ́ ṣe lọ àmọ́ ta gangan ló wà lórí òtítọ́ àtòdodo Supreme Court ó dájọ́ lónìí gbogbo wàhálà Wike àti Fubara àmọ́ bó ṣe lọ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni kì í sọ nìkan àpò mẹ́ àtúndélé ẹjọ́ kan o níbi tí ẹjọ́ Nnamdi Kanu tó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ń gbọ́ ẹjọ́ rẹ̀ lọ́wọ́ ẹ̀sìn mọ̀ pé láìpẹ́ yìí ló sọ ó ní kan transfer kéèsì òun kúrò ní Àbújá ó ní kan gbé òun lọ sẹ́nugun ní jurisdiction òun bẹ́ẹ̀ náà ẹlẹ́ẹ̀kejì adájọ́ tó wà lórí kéèsì ẹ̀ ó ti ní kó yọwọ́ ó sì ti yọwọ́ tẹ́lẹ̀ àwọn àmọ̀dí tí adájọ́ ẹ̀ tún fi pe ẹjọ́ báyìí
wọ́n fẹ́ bẹ̀rẹ̀ trial inú ọjọ́ mẹ́ta yìí àwọn kan sì ń ṣìpẹ̀ sí ìjọba Tinubu wọ́n ń bẹ̀bẹ̀ wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ lára wọn ni deputy speaker fún House of Representatives ọmọ Ìgbò ni tó ń rawọ́ ẹ̀bẹ̀ sáàrẹ Tinubu lórí ọ̀rọ̀ Kanu ṣùgbọ́n lọ́ọ̀yà rẹ̀ ti wá jáde ó ní kán má bàa bẹ̀bẹ̀ kankan àwọn òǹràn wọn ń ṣe ó ní Kanu ọ̀sẹ̀ olórí ráìtì ẹ̀ ló wà ó ní kán sòótọ́ ọ̀rọ̀ fún ìjọba àwọn ní ó dá àgbẹ̀yìndẹ́bẹ̀ àmú yín dé ọ̀gangan ibi tí wọ́n ti dá ẹjọ́ yìí bó o lẹ́jọ́ ṣe lọ sàn sún gbẹ́jọ́ síwájú ni sàn ti dá ẹjọ́ rẹ̀ ni òun náà ni a gbọ́ bó ṣe lọ bẹ́ẹ̀ náà ni a wà dé USA gbogbo ọ̀rọ̀ Trump léèyàn kò léèyàn yìí ó ń wọ́gi lé àwọn òfin kan ó ń ṣe àwọn òfin tuntun ó ti wá ba Nàìjíríà náà báyìí o ti USAID láti ń sọ tẹ́lẹ̀ gbogbo owó ìrànwọ́ tó ń tọwọ́ USA bọ́ọ̀dì sí àwọn orílẹ̀-èdè yòókù pàápàá jùlọ orílẹ̀-èdè Áfíríkà tán pè ní developing ibi ò tí ẹ mọ̀ pé orílẹ̀-èdè kan sì wà tó wà ní kàtígórì underdeveloped ibi ò mẹ́lẹ̀ sí Nàìjíríà tó wà bóyá developing ni bóyá underdeveloped ni ṣùgbọ́n wọ́n ti wá sọ ní ìsìn wípé lórí ọ̀rọ̀ visa àwọn ilé àwọn Nàìjíríà padà lóòótọ́ ṣùgbọ́n àwọn tó tún fẹ́ wọlé àwọn ó gà wọ́n lọ́rùn báyìí ni mo ní kí ló dé lórí ọ̀rọ̀ Dropbox mo ní Dropbox yìí kì í ṣe gbogbo èèyàn ní olókan ṣé báwọn tó bá ti ní visa tẹ́lẹ̀ tán fẹ́ rí níwò ẹ̀ ni mo kò ní ìdí wípé bóyá wọ́n lọ ń dúró ṣùgbọ́n kò ní ìdí pé bóyá wọ́n lọ ń farahàn fún interview mọ́ wọ́n kàn submit kíní wọn bí UK ṣe máa ń ṣe ni wọ́n ní kò sí ẹ̀ mọ́ wọ́n ní kí everybody wá máa yọjú mo ní èrò ti pọ̀ ju bẹ́ẹ̀ náà ni ìyá mi pè mí láàrin ìyá mi kan Stella Odele wọ́n bá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti Kẹ́mi Badenoch àti ọ̀rọ̀ UK àmẹ́nubà náà gbogbo ọ̀rọ̀ immigrant pàápàá jùlọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí àwọn conservative láti ẹnu Kẹ́mi Badenoch tó jó lórí wọn tó sọ wípé fẹ́ ṣe bí Trump ṣe náà fẹ́ mọ́ ìrànjú mọ́ àwọn immigrant táwọn èèyàn sọ̀rọ̀ sí pé ṣe bí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ náà ṣe bí immigrant lọ́nà mo ní wọ́n sọ bẹ́ẹ̀ sí Trump náà síbẹ̀síbẹ̀ Trump gbé ìgbésẹ̀ ara ìgbésẹ̀ rẹ̀ ló ti kó bá Nàìjíríà báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wọ́n rí déètì interview lásán wọ́n ti rí mú tẹ́lẹ̀ tó yẹ pé ó kàn fi passport rẹ̀ ránṣẹ́ kò sí yùn mọ́ tí ò ní nídìí pò ń lọ tó àbó mọ́jọ́ ẹlòmíì déètì ẹ̀gún gbọ̀nàgbọ̀nà inú next year ní déètì ẹ̀ wá tó bẹ travel ó sì ti ń pèrò pé òun travel láti inú ọdún yìí wọ́n sì ń fún ní November next year mú ní ọmọ Nàìjíríà bá sì ti lọ USA àti Canada wọn àti ìrèlú èbò abẹ́rẹ́ lónìí gbogbo bí ó ṣe bá mú tó bá ojú àjẹkẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ náà ni a kò ń bẹ̀ a sáré mú yín dé Cross River níbi tá a ti gbọ́ pé wọ́n lé àwọn awakùsà lọ́nà àìtọ́ wọ́n lé wọn lẹ̀ bí ìgbà téèyàn bá lé tòmátò ni nígbà tọ́wọ́ bá wọn mo wá ní ara ọ̀rọ̀ tí ó sí ọmọ ẹlẹ́sọ láìpẹ́ ire o wọn àti ìrí kan lé àwọn awakùsà lọ́nà àìtọ́ ní ilẹ̀ Haúsá o kùsà wà ń bẹ̀ náà o a mọ̀ pé epo làwọn eléyìí jí wà ṣùgbọ́n góòlù wà ń lé Haúsá sanfara nkankan wọ́n sì ń jí wà náà wọ́n ń kówó ẹ̀ sápò a sì tí ì rí èèyàn kankan àwọn èèyàn ń bi mí àyà náà ń bi mí pé ọ̀gá mi ìgbó làwọn agbófinró mọ̀ mú àwọn tí ń wakùsà lọ́nà àìtọ́ ní ilẹ̀ Haúsá náà wọn ló di ọjọ́ tó bá mú favoritism kúrò ní ọ̀rọ̀ wọn èmi ò náà ń ṣe favoritism o ṣùgbọ́n tí ò sí ọmọlẹ̀ sọnù pé ṣé òfin tó dè wọ́n nílẹ̀ Haúsá só yàtọ̀ sí eléyìí tó dè wọ́n ní Niger Delta ni ara agbègbè Niger Delta ní Cross River wa àmì níbẹ̀ lónìí gbogbo bọ́ sí ìfojú wọn hàn ọjọ́ tí wọ́n bá sì fojú ọjọ́ tó bá sì bẹ̀rẹ̀ sí fojú táwọn tilẹ̀ Haúsá náà hàn á jẹ́ kẹ́ ẹ mọ̀ ṣùgbọ́n báyìí wọn àti ìbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà lásàrè dé ọ̀dọ̀ ìyàwó ààrẹ Tinubu níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n mọ̀ pé wọ́n tẹnu bá àwọn ilé ìjọsìn wípé tí wọ́n ò mọ̀jú kán máa polongo owó òjijì prosperity gbogbo wàásù tí wọ́n lórí prosperity ní kí ló dé tí ìyàwó ààrẹ fi ń sọ báyìí mú ní ṣé ẹ ti gbàgbé pé pásítọ̀ níyàwó ààrẹ ń rí díìmù ni pásítọ̀ níyàwó wọn ṣùgbọ́n ibo náà ti sọ kí ló fà á tọ́rọ̀ fi kàn án àmú ìdébẹ̀ lónìí kò ní í dọ̀la bẹ́ẹ̀ náà ni a tún update yín lórí àwọn tó fẹ́ dá ìpínlẹ̀ tuntun sílẹ̀ a update yín lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ tuntun 31 states náà fẹ́ dálẹ̀ àwọn tó fọwọ́ sí àwọn tí ò fọwọ́ sí gbogbo ẹ̀ náà àgbè ìdébẹ̀ lónìí kò ní í dọ̀la o bẹ́ẹ̀ náà lásàré dé ìpínlẹ̀ Niger níbi tá a ti gbọ́ wọ́n ní ìbúgbàmù míì mo ní sàdó olóró ni wọ́n yìí ṣe ìbúgbàmù yìí ṣe mọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀
wọ́n ní kì í ṣàdó olóró mo ní ṣé tírélà agbépo ni ló tún ti jóná ló kọlura wọn wọ́n ní rárá mo ní kí wá ni wọ́n ní tírélà tí máa ń mílì ráìsì mo ní mo bá tara ajé tara mi bá bù máa sọ pé ráìsì góòlù nù lábẹ́ ìṣèjọba èmi ló kàn kí ló ṣẹlẹ̀ tí odidi ráìsì jóná gbogbo àdúgbò ni ó mọ ọrùn oúnjẹ wọ́n rò páwọn aláṣẹ tẹ́ ẹ bá rí bó ṣe gbaná kí mọ̀ ṣe kékeré àmú fọ́nrán rẹ̀ wá fún yín àwọn èèyàn tó sojú wọn náà sọ̀rọ̀ kódà lónìí náà ni kò ní í dọ̀la o bẹ́ẹ̀ náà lákúrò ń bẹ́ẹ̀ á sáré dé ọ̀dọ̀ arákùnrin ọmọ Yorùbá kan tí mo kì í ṣe èbó òun náà kọlà sóhun báyìí ní fi mọ́ ṣàwàdà ní fi mọ́ ṣe kọ́ńtẹ́ǹtì ẹ̀ pẹ́là mọ́ pẹ́là kì í ṣe Professor pẹ́là o ọmọ kan tí wọ́n ń pè ní pẹ́là lórí TikTok mọ iye tọ́wọ́n yẹn pa ni ó lóun mọ́ pa 20 million naira ìdíyelé 20 million naira láàrin ọ̀sẹ̀ ó lé láàrin 30 minutes tó ń bá bẹ̀rẹ̀ live show lórí TikTok ó lóun mọ́ pa ẹgbẹ̀rún 2 sí 3 owó dọ́là $2,000 sí $3,000 mo ní bẹ́ẹ̀ náà ni ó lọ́mọbìnrin kan tóun àti ẹjọ́ mọ́ ṣe kọ́ńtẹ́ǹtì báyìí tá a mọ́ rí wọn pọ̀ tán ní sólólùfẹ́ rẹ̀ ní èèyàn ọmọdé méjì ẹ̀ sì wá máa fẹ́ra yín kì í mọ̀ sọmọdé nìyàn kì í sọmọdé tààràtààrà náà o wọ́n ti ń dájọ́ páwọn ò fẹ́ra wọn o wọ́n ti ń dájọ́ rẹ̀ o á mú yín dé ọ̀dọ̀ rẹ̀ níbi tó ti gbóhùn sókè nínú interview lónìí náà ni kò ní í dọ̀la o níbẹ̀ yẹn já dọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà níbi tí wọ́n ti gbéná wojú Facebook Mẹ́ta wọ́n ní àwọn fẹ́ gbé wọn lọ ilé ẹjọ́ mo ní kí ló dé bàbá Fálànà kí ni Facebook ṣe fún yín odidi $5 million kì í ṣe náírà o $5 million ní bàbá Fálànà tán sùn Mẹ́ta ìyàláyà Facebook ní jẹ́bẹ̀ Mẹ́ta ló ní Facebook báyìí mẹ́ta látẹ̀wọ́ yìí o Mẹ́ta ni mo kọ́kọ́ kù mú ní sọmọ Yorùbá ló ní Facebook fún ni Ọlọ́run ló kú mọ́ ibi tó ti rí Mẹ́ta yìí Mẹ́ta dátà ni gbèmí ṣe ro ara Mẹ́ta dátà náà ti yọ ṣùgbọ́n bàbá Fálànà ti wá ní àwọn fẹ́ kílèmù $5 million owó kíni wọ́n ní wọ́n fẹ̀sùn kan Facebook Mẹ́ta tó ní Facebook pé wọ́n wọnú privacy àwọn ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo àwọn wọ́n ní wọ́n wọ́n rè lo picture àwọn bì kan àgbẹ̀yìn débẹ̀ á sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ fún yín lónìí gbogbo bí ọ̀rọ̀ ṣe lọ yóò yé wa nítorí ó ń jọ bí ẹni pé Facebook gan-an wọ́n máa kọjá àyè wọn ṣé Facebook ló wá ṣẹ̀ àbáwọn kan tí wọ́n lọ ṣe advert lórí Facebook owó ẹ̀ náà lágbé ayé AI láti wà ní ìsìn wọ́n fi AI wọ́n fi ń lo àwọn èèyàn ní jìbìtì bẹ́ẹ̀ náà lákòó ń bẹ́ o àwà dé UCH àmọ̀gbọ́n wọn láwọn aláìsàn ń fa jẹnẹrétọ̀ wọn I better pass my neighbor wọn náà ń fa lọ ilé ìwòsàn fúnra wọn kán lè tètè dán lóhùn káwọn aláìsàn wọn tán gbé lọ ọbẹ̀ kán mọ́ bá tètè kú látàrí wípé wọn tètè dá wọn lóhùn ní Nàìjíríà síbi lẹ́nu ọjọ́ mẹ́ta ni mínísítà tó sọ wípé àwọn òyìnbó ti ń wá sí àwọn ilé ìwòsàn Nàìjíríà ṣé bóyìnbó náà ṣe máa fàyẹ rétọ̀ wà nù gbé níbẹ̀ lónìí ó yè mí lẹ́nu ó yà ń lẹ́nu. bẹ́ẹ̀ náà ni ní báyìí a sáré mú yín dé ìpínlẹ̀ Delta níbi tí a ti gbọ́ tán sọ wípé wọ́n ti jáwọ́ wọ́n ti jámi lórí bí wọ́n ṣe ń ṣe baby factory o tí wọ́n ń kó àwọn èèyàn rè fún wọn lóyún ń bẹ̀ tí wọ́n sì bóyá ń tọmọ fún àwọn tí ò rọ́mọ bí ni bóyá wọ́n ṣe IVF ń bẹ̀ ni bóyá wọ́n ń fọmọ́ sóògùn owó ni kò yíá tán fi di àwọn kan mọ́lẹ̀ tí àwọn ọkùnrin kan sì ń wọlé tì wọ́n bá sì ti bímọ báyìí wọ́n mọ̀ gbọ́mọ lọ́wọ́ wọn. bẹ́ẹ̀ náà láwọn akóńbẹ́lẹ̀ láwọn fi káde gbogbo àwọn àkórí ìròyìn ńlẹ̀ lónìí ẹjẹ́ àdọ́dọ̀ arábìnrin ìlú mọ̀ọ́ká yìí Princess tí ó wà ń di bí bàbá Àjẹsà ṣe rẹ̀ wọ̀n gangan náà fún bàbá Àjẹsà lókun lọ́rùn pé ó ṣe ìtàn wọn ló tún ti ń fún ẹlòmíì lókun lọ́rùn o wọn ló sọ wípé ó bá àyàn lò káfíńtà sí lélẹ́ ìbáyìí kò léèyàn wọn ló fipá bá ọmọ ọdún 9 lò kó tètè wọ́ọ̀dì àwa gan ó bá gbé sókè á gbé sókè ìwà ìbàjẹ́ yẹn ó ti ń lékè nǹka Nàìjíríà ní rí jù báyìí lọ á fún ilẹ̀kùnrẹ́rẹ́ ròyìn nígbà bá dé ìkóríta yẹn ní báyìí ẹjẹ́ àwa palẹ̀mọ́ kúrò nínú àkórí ìròyìn ẹjẹ́ àwa máa wọnú abala tí ó mọ̀ kàn lọ abala sánáwọlé ó yẹ ṣe cheese ẹ ti ṣe cheese ó yẹ jẹ́ ìyàyìn pápá àròjọ mùsùlùmí pákà
mo ti àyìn fọ́tò ayọ̀ ni yóò tó jáde fọ́tò òre ni hàn ní lo fọ́tò yìí fún bànújẹ́ nínú ọdún yìí àtọdún tó ń bọ̀ àti ní gbogbo ọdún wọn ní lo fọ́tò wa fún ìbànújẹ́. Ó dá onínú ọmọ lásán wọlé tó ní ẹ lè pè news flash ẹ lè pè ní flash news ara sẹ́kẹ̀ ẹ̀ràn mi náà ni gẹ́gẹ́ bí òye fi mí jẹ́ oyè ìbásáná wọlé ní káàbí tá a wà yìí àkọ́kọ́ tá a kọ́kọ́ mọ́ mú gbọ́n bẹ̀ ẹ jẹ́ a lọ sí ọ̀dọ̀ Àtíkù níbi tó ti gbóhùn sókè o tó ń sọ fún ń pàrọwà fún ààrẹ Tinubu wípé lábẹ́ ìṣèjọba rẹ̀ owó 1.07 billion yìí tó jẹ́ ti health fund wọ́n ní intervention money ní wọ́n ní ẹmọ́jẹ́ àgbọ́ wípé ejò gbé jẹ́ o tàbí ọ̀bọ gbé jẹ́ wọ́n ní ẹmọ́jẹ́ àgbọ́ pé wọ́n swallow rẹ̀ o kàlùkàlù wọ́n láàfẹ́ gbọ́ mu wá ń wò pé Àtíkù náà ṣé lábẹ́ ìjọba tóun àtọ́básanjọ́ ṣe àgbọ̀ pé ejò gbé owó jẹ ni ẹran létí ó jọ bí ẹni pé lábẹ́ ìṣèjọba Jonathan ni ẹranko gbé owó jẹ jù mo ní bóun ló ṣe wá jẹ́ ó ti pẹ́ tá a ti gbọ́ pé jòkówó jẹ lóòótọ́ o eléyìí tá a tún ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni wípé bóyá wọ́n lọ kó pamọ́ sínú sókàwé owó wá bàjẹ́ lára ẹ̀ náà láti fi fọ́nrán kan rìn nísìn ẹ bá ń jù sí ilé agbára ẹ mọ̀ gbọ́ bó ṣe ń sọ pé EFCC dictate owó nínú kọ̀ńténà wọ́n dì bí ẹrù àsowó ni wọ́n lówó ti wá bàjẹ́ mo ní èmi ò believe wọn ò mọ̀ ìgbà tó ṣẹlẹ̀ bóyá ó ti pẹ́ ṣùgbọ́n mo rí i pé ó jọ mọ́ ọ̀rọ̀ ọ̀bọ gbówó mi ìnàkí gbówó mi ìnàkí náà sì rí ó súnmọ́ èèyàn àti ẹ̀gbọ́n tẹ́jọ ti ń fàyà àfà tẹ́jọ bá wá gbówó mi ṣé wọ́n lè lanú rẹ̀ ni ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ á wo ibi tí wọ́n ní wọ́n ti rówó nínú kọ̀ǹténà. Live for our data. EFCC discover money. See money. See where they hide am. Money don't spoil. Money don't spoil. When I see. Live. See where they hide am. It don't spoil. It don't spoil. Oh my God! See money! See money! Police barrack, wadata! Politician, I don't go kill us! Ó náà lẹ ti rí yẹn o ṣùgbọ́n Àtíkù sì ń gbóhùn òkè àmọ́ nítorí tó fi ń gbóhùn òkè òwe rẹ̀ yẹ̀yẹ́ ni o torí bóyá ó sì ti ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ pé owó kan èmi ò rò pé wọ́n ti sọ bẹ́ẹ̀ látìgbà tí ààrẹ Tinubu ti bẹ̀rẹ̀ ìjọba pé ejò gbówó mi àbí sórí ọ̀rọ̀ wọn ní àwọn olóṣèlú ìgàn ọ̀rọ̀ wọn ń fi àdúrà ó dẹ̀ ẹjẹ́ kò ń bẹ́ o ẹjẹ́ wá dé ọ̀dọ̀ mínísítà fún works lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu Umahi níbi tó ti ń gbóhùn sókè ó ní àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe tógèètì àwọn fẹ́ dá tógèètì padà sí gbogbo títì federal gbogbo mọ́rọ̀sẹ̀ làwọn èèyàn bá ké gbàjarè pé gbogbo ọ̀nà lẹ́sà fi ń wá owó lórí bẹ́ẹ̀ sì máa gba owó orí lọ́wọ́ àwọn èèyàn iye táwọn èèyàn ń san pàápàá jùlọ àwọn tó ń gbé mọ́tò èrò tó ń lọ láti ibìkan síbìkan mo rántí tógèètì Ìbàdàn gbà náà ní mọ̀ ń kún sọ́sọ́ ni kò sí tó ní ràjẹ́ ń bẹ̀ ẹ dúró ń bẹ̀ bọ́ ọ bá fẹ́ tọ̀ ẹ tọ̀ láwọn apá kan àwọn vulcanizer wà ń bẹ̀ mẹkáníìkì wà ń bẹ̀ èrò pọ̀ ń bẹ̀ ṣùgbọ́n láti ìgbà tó ti ní kán mọ́ gba owó ń bẹ̀ mọ́ àní ìgbà yẹn àmọ́ ó ga o ṣùgbọ́n ní ìsìn wọn náà fẹ́ dá tógèètì padà kán sàmọ́ wà mọ́ kó tíkẹ́ẹ̀tì irọ́ torí báwọn agbèrò ṣe máa ń ṣe nù gbogbo tíkẹ́ẹ̀tì tán máa tà báwọn onímọ́tò wọ́n máa ń píríǹtì tiwọn bóun lówó sì máa dọ́dọ̀ ìjọba kan fi mọ̀ ṣé díjítà náà fẹ́ ṣe torí díjítà ní gbogbo tógèètì táwà níbí kì í sì ṣe pé tógèètì pọ̀ lọ rẹpẹtẹ wọ́n ń gbowó ń bì náà tógèètì o ṣùgbọ́n gbogbo ibi kọ́ ni tógèètì wà ọ́ ti káàdì ẹ̀ bó lè fi káàdì sanwó
coin o lè fi sanwó ó sì máa fi ṣéǹjì ilẹ̀ yóò fún ọ ní tíkẹ́ẹ̀tì yóò sì kíní bàríà yẹn fún ọ ṣùgbọ́n káwá mọ̀ wò wọ́n sì ṣe bóyá bí irú ti Lẹ́kì tó géètì ni wọ́n mọ iye tó ń pa wọlé ń bẹ̀ wọ́n sáà ní wọ́n fẹ́ dá tó géètì padà wọ́n ní kẹ́ ẹ mọ́ retí mo ní táwọn èèyàn sì ti ń pariwo pé iye táwọn ń wọ mọ́tò àti ẹ̀gbá àwọn aládàáni àwọn oníkíní wá ń kọ́ ní ìsìn tó wó epo sì tún wọ́n mo ní ṣe táìmù ilé léyìí gbogbo owó tẹ́ ẹ ná sórí owó òòlù náà ní o lẹ́ná tẹ́ ẹ fi ṣe títí o ẹ tún fẹ́ gbà padà ó dà ẹ kú ìrọ̀jú mi ò ní ká ẹ mọ́ san táàsì o ara táàsì náà ni levy wọ́n mọ̀ ń perú eléyìí levy ni ṣùgbọ́n ó tọ́nà bọ́ bá ti ṣe títì wọ́n sàná àwọn ò ṣe títì yẹn dáadáa ẹ bá ń tẹ́sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu wọ́n ní ó dìgbà táwọn bá ṣe títì yẹn dáadáa àwọn òkàn ní déédéé mọ́ gbowó ẹ bá ń tẹ́sí kábíọ̀ lẹ́nu mínísítà. ó dáa níbẹ̀ ẹ̀yà sáré dé èkó náà o níbi tí a ti gbọ́ wọ́n ní àwọn haúsá ti wá dìde báyìí o wọ́n ti gbẹ́nu sí máìkì wọ́n ní àwọn ṣetán láti dáàbòbò èkó mo ní haúsá fẹ́ dáàbòbò lẹ̀ yorùbá ẹ jẹ́ kó ẹ bẹ́ẹ̀ bá ń sùn ẹ mọ́ díjú méjèèjì o àyà wa ń bi mí pé kí ló lè fà á táwọn haúsá lè mọ kí ló kàn wọ́n pẹ̀lú èkó mo ní ṣe bọ́ọ̀ náà mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ haúsá tó wà lágége mo ní mi bílífù pé èkó nílùú òun ìmí ò délé rí lágbà tán ti bí sí ọ̀rọ̀ yìí kò máa jọ bí ẹni pé ọmọ iná là ń rán sí iná báyìí àwọn haúsá ló fẹ́ gba iṣẹ́ ìjọba ìpínlẹ̀ èkó ṣe lórí ọ̀rọ̀ ààbò wọ́n ní àwọn máa bá ìpínlẹ̀ èkó lé àwọn báńdíìtì táwọn bá kẹ́fín kúrò lẹ́kọ̀ọ́ wọ́n ní àwọn sì máa ran ìpínlẹ̀ náà lọ́wọ́ láti má jẹ́ kí àwọn tí ò tí ì wọlé tán ń gbèrò láti wọlé bóyá tán máa fi tírélà kó wá wọ́n láwọn ò ní jẹ́ kán wọlé wọ́n láwọn tó fẹ́ fogun ẹ̀yìn já èkó tán bá ti kẹ́fín wọ́n ní àwọn ran èkó lọ́wọ́ mo ní wọ́n sì gbèdí ara wọn ọmọ náà láàrán síná èkó ń ṣe nǹkan mo ní gbogbo ọmọ ẹni tó bá ti wà lẹ́kọ̀ọ́ ìsàwúsà ìsìyíbò gbogbo wọn ló lẹ́tọ̀ọ́ láti dá sí ọ̀rọ̀ ààbò wọ́n dárúkọ àwọn agbègbè tí wọ́n fẹ́ tan torchlight tí wọ́n sí o mo ní sàn ní àwọn agbófinró tí wọ́n lọ́tọ̀ ni àbí wọ́n kàn fẹ́ mọ́ ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbófinró lẹ́kọ̀ọ́ wọ́n ní Agége wà ń bẹ́ẹ̀ mo ní tẹ́lẹ̀ ńkọ́ àìkọ́ta wọn nù Lagos Island wà ń bẹ́ẹ̀ Ìdí Àràbà wà ń bẹ́ẹ̀ Ọ̀jọ́ Ṣàṣà àti Alábà mo lójú bẹ́ẹ̀ lọ́wọ́ gbogbo ibi tí wọ́n bá ní Sáàbò sí Ìkòròdú Sáàbò wọn pọ̀ ń bẹ́ẹ̀ mo ní gbogbo bẹ̀ ní kí wọ́n tan torchlight wọn dé àwọn oníkan wọ́n ran ìkó lọ́wọ́ ọ̀rọ̀ ti wá di olè ló mẹ́sí olè tọ́ o àyà wa ń bi mí pé ṣé ìjọba ló rán wọn níṣẹ́ àbí àwọn gangan ló rán ara wọn níṣẹ́ mo ní àsomọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn lójú wọn ti dọ́mọ èkó Lagosian ni wọ́n sì tún bílífù pé àwọn ń dáàbòbò ìpínlẹ̀ táwọn wà ní ibẹ̀ làwọn ti ń rí ọrọ̀ ajé ṣe àti pé nígbà tí wọ́n ti rí pé ìṣẹ̀lẹ̀ burúkú ó ti fẹ́ mọ́ ṣẹlẹ̀ tó sì ti ń délẹ̀ Yorùbá tó sì jẹ́ wípé ara ìyá wọn náà bá ń díẹ̀ àwọn náà wọ́n fẹ́ tètè dìde torí bọ́n bá tètè dìde bẹ́ẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n lé wọn lérí eré àsápajúdé sí ni wọ́n forí ko torí ẹ̀ làwọn náà ṣe ń ebi lọ́jọ́ sí la fi fọ́nrán kan yìí àwọn tàpápá tán náà ń jó tán ní ẹ̀yìn mẹ̀rẹ̀ndà tán tó gbàjọba lọ́wọ́ ọba sá wọ́n lẹ́yìn ẹ̀ làwọn wà àwọn náà ti ń dá sí ìṣèjọba Haúsá mọ̀ nǹkan kan ó rà ní rí ju báyìí lọ́nà abala sánáwọlé onípápápá àyà ọ̀rọ̀ kan ó yá wá gbé àwọn èèyàn wa débẹ̀ àwọn olólùfẹ́ wa débẹ̀ gbóhùn wọn sókè gbogbo ìmọ̀ràn wọn tán ti kọ́lẹ̀ tán fọwọ́ ara wọn kọ́ sínú comment section ó yá gbé òkè jẹ́ àgbọ́ abala wọn pápápá àròjọ mùsùlùkùn. mo mọ kí n káàbọ̀ sínú abala comment section lónìí àti Ọlábọ̀dé Ọlájùwọ̀n wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ Gloria Okon gangan ló padé légi wá wọ́n kàn waste Ọ̀gbẹ́ni yẹn dànù ni ó ga o. Ìyáwó Rafiat Eyowa, we want to thank you, Mr. Bobby. I appreciate your feedback on the matters of the 3 children found in the fridge. Hope they bring us more autopsy results. What I'm thinking may be someone that knows their parents and their movement. It may be the family members or their neighbors, but God will reveal the person that did these horrible things. People, let's get Yoruba nation and straighten all the maladies or to zero tolerance for the bad people. Bẹ́ẹ̀ ni o, bàbá ti gba Yoruba nation. Kò sí àyè gbẹ̀dì ẹ̀sìn fáwọn olubi èèyàn. Bẹ́ẹ̀ náà ni at Nuru Alao wọ́n ní all these Yoruba kings don't deserve to be king. When do you see Igbo kings for north? Ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n ní kán jókòó
síbi tí ibi tí wọ́n fi wọ́n jọba sí àbí kò jù bá náà lọ. Bẹ́ẹ̀ náà ni at nix elegance wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbàlẹ̀ jẹ́dlì ìbá òdodo ọ̀rọ̀ sí ẹ wá rí i pé Yorùbá gan lọ́tà Yorùbá ìtìjú tí kò lẹ́gbẹ́ ni pé ọba ilẹ̀ Yorùbá ti sọ ara wọn di ẹrú gàǹbàrí orin àwọn bàbá wa láyé àwọn olóṣèlú gidi yàtọ̀ sí àwọn alátẹnujẹ nígbà tí àwọn ọmọ Yorùbá darapọ̀ mọ́ ẹgbẹ́ alákòókò NCNC tó jẹ́ ẹgbẹ́ Ahmadu Bello ní pé ká dọ̀bálẹ̀ fún gàǹbàrí ká rọ́jú ká kú àwọn ọba ilẹ̀ Yorùbá ti gbé ìtìjú ta o. Wọ́n ní kí ni ọba Gandhi wá lọ sílẹ̀ Haúsá gbogbo ọba Yorùbá tí kò bá sí lẹ́yìn Yorùbá nation ojú ni ti náà sàn ìyá wa fohùn ńlá ránṣẹ́ Yorùbá nation no going back in Jesus name. Wọ́n tẹ lọ́ọ̀fù sí amen. At Akeem Fọlọ́run sọ Esther Ọláìtàn wọ́n ní may God have mercy upon Nigeria. Ẹ kú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby, always enjoy your news. May God continue to strengthen you and Aya every day. Amen and you too. Ìyá Victoria Bádéjọ wọ́n ní happy Sunday to you Ọ̀gbẹ́ni Bobby. Àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ọlọ́pàá ìsọnù tí ó ń ṣiṣẹ́ ní Nàìjíríà o lè gbé o lè gbà ni. Kí gbogbo abiyamọ ṣọ́ra kí wọ́n sì bójútó ọmọ wọn kí wọ́n tó sọ wọ́n di agége táwọn tún agége ìyíṣẹ́ agége búrẹ́dì ó àtẹ̀wá gan-an Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀bù ránṣẹ́. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi mòró múbọ̀ ẹja ọ̀sán wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tò tọrọ Darlington àwọn ènìyàn yín ní Ọ̀ṣun wọ́n ti ganu sílẹ̀ di òṣèlú o if you can't beat them you join them kò yé wọn ní yóò yé wọn lọ́la tí ò bá pẹ́ jù ìyá mi wọ́n bú síjó àánú wọn ò ṣe mí o ní àdúrú gbogbo ariwo wa mo ti pín o àmì ọ̀dà fún ibẹ̀ ṣe pín Ọlọ́run bá ń pín ayọ̀ kan yìí láìpẹ́ láì jiyàn. Bẹ́ẹ̀ náà ni at Josephine Aláwìyé wọn ní Ọ̀gbẹ́ni Bobby àti Aya the good Lord will continue to be your strength. In fact it's really sad for all these bad offences in our country Nigeria. Inú níbí ni kì í ṣe àìmọ̀wáwù kò kan ta àìmọ̀wáwù gbogbo ẹ̀ jùlọ àwọn òṣèlú ti bà gbogbo òfin irọ́ jẹ́. Yorùbá nation là ń fojú sí o gbogbo wa náà ni Ọlọ́run àgbà fún àwọn tẹ love ránṣẹ́ àti flower. Bẹ́ẹ̀ náà ni at Omitogun Dennis wọ́n ní well done wọ́n thumb up sí wa wọ́n ní up Yorùbá nation no going back. At Adeawo wọ́n ní ibà kéde Yorùbá nation no going back thanks for the good work. Ó dàbí pé àwọn Nigeria force ti ń ṣiṣẹ́ fún Lagos boy Jagaban ẹ̀yìn lẹ́wọ́ o allegedly wọ́n tẹ love wọn bú sẹ́rin o ayọ̀ yín ò ní dìbànújẹ́. At the cars olúwa tún mi ṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti Aya kú iṣẹ́ olúwa sọ agbára dọ̀tun o àmì o wicked chief the boy's uncle should be arrested. A gbọ́ pé 6 and 7 ìwé Mósè ni àwọn aláwo àáfà ń lò fún owó àǹjọ̀nú pẹ̀lú eégún òkú ìbọ̀lẹ̀ ti gbọ́ mọ̀ ìbọ̀lẹ̀ ti gbọ́. Wọ́n ní ebi ilẹ̀ Yorùbá ìran orílẹ̀-èdè Yorùbá ló yẹ kẹ́kọ̀ọ́ ebi orílẹ̀-èdè Yorùbá ló ń pa yín gbogbo wa náà ni Ọlọ́run yóò bá wa ṣe láṣetán. Yorùbá nation ní ìbàlẹ̀ ọkàn mi ó dàbọ̀ from Providence Rhode Island òun náà làwọn náà ń dúró dé o. Bẹ́ẹ̀ náà ni at Ọládélé Adéògùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àkókò nìyí fún wa láti bẹ̀rẹ̀ sí máa kọ òfin tí a máa lò ní lórílẹ̀-èdè wa kí ọba mọ agbára rẹ̀ kí olóṣèlú mọ agbára rẹ̀. Yorùbá nation no going back from Minnesota USA ló wà. Ó dà ṣe bẹ́ẹ̀ náà ni àti mo ti lọ́lá kọ́mọláfẹ́ wọn ní ìbàlẹ̀ jẹ́dlẹ̀ àti Aya kó ìsinmi ní ọ̀pọ̀lọpọ̀ ìwà burúkú. Àwọn ọ̀dọ́ yìí ní Nàìjíríà àwọn ìjọba ni ó fà á o ṣé lóòótọ́ ìjọba náà ló ní ká máa bẹ́ orí olórí ká máa jí òkú olókùú. Kò sí ètò kankan fún àwọn ọ̀dọ́ wọ̀nyí àwọn náà fẹ́ ọ̀nà àbáyọ fún oúnjẹ òòjọ́ èyí ló fà á tí àwọn ìwà burúkú yìí fi ń pọ̀ sí lójoojúmọ́ o òmìnira Yorùbá nìkan ni ọ̀nà àbáyọ o Olúwa àgbà wá o. Ó dà ẹ̀yin náà kúkú kọ̀rẹ́ẹ̀tì ẹ kọ̀rẹ́ẹ̀tì o orí tí ìjọba ibi tí ìjọba sún wọn dé náà dé yìí. Ajíbọ́lá Òṣùjì wọ́n ní babaláwo nìkan kọ́ àwọn àáfàá náà máa ń lo egungun òkú ó mọ̀ ga o ó mọ̀ ga báyìí o kí láàfáà wádé di egungun òkú tó wà ní Àlùkùránì ni. Ó ra ọ̀rẹ́ náà ní àtúrí ìyáwárí scout Adigun wọn ní Nàìjíríà ni wọ́n ti ń ra
ilé láì ní iṣẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ náà lórí irọ́ ni o ire o ó dàárọ̀ salam wọ́n tẹ lọ́ọ̀bù sí ẹ̀yà mi ṣé ẹ ti bínú sí mi wọ́n pè yín òun wàá yìí pè yín. At Ifáláyé wọ́n ní ibà Yomi kùmù ń jẹ́ o ibà gbé wọn débẹ̀ ibà ọ̀pàpà paradẹ̀ kú ìyànjú o orílẹ̀-èdè Yorùbá àgbèwà àṣẹ Ìdùmarè ẹ ṣeun bí ẹ ṣe ń mú inú wa dùn à ń gbádùn ètò yìí púpọ̀ ọlọ́mọ ní múnú gbogbo wa dùn God will bless you àmín àṣẹ ìgbà tí Yorùbá nìsan bá dé wọn kò ní fi wá ṣàwátì ní orúkọ Jésù àmín o ọmọ Odùduwà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ Yorùbá nation together we will win wọ́n tẹ love rẹpẹtẹ yóò dáa fún yín we love you too. bẹ́ẹ̀ náà ni at Josephine Fadirẹ́pọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ káàárọ̀ èmi náà kí yín padà o wọ́n ní ibà orúkọ pọ̀ abẹ́rẹ́ nǹkan thank you for always taking us to the koko of Nigeria ọlọ́pàá exchange is their best work both in report and person. Àtàbímbọ́lá Ilésanmí ó dùnjoyè lọ mẹ́mbà wa ní wọ́n ní ẹkú iṣẹ́ òye bá ìfẹsọ̀wápọ̀ Ọlọ́run á máa bá wa ṣe àmín agboolé aláyọ̀ wa yìí kò ní bàjẹ́ láṣẹ Ìdùmarè àṣẹ wá ìbádára kí àwọn ọ̀dọ́ wa wọ̀nyí máa fi ọgbọ́n àti ìmọ̀ tí wọ́n ní wọ̀nyí ṣe ohun tó ń wúni lórí ju jìbìtì lọ ìfẹ́ owó àníjù wàhálà ni o Ọlọ́run àjẹkàn gbọ́n abẹ́ẹ̀rí àìmọye àwọn ọ̀dọ́ tó ń ṣiṣẹ́ tán tẹpá mọ́ṣẹ́ wọn tí ì lówó lóòótọ́ ṣùgbọ́n wọ́n nígbàgbọ́ pé lọ́jọ́ kan owó á dé ó yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n dájú. Bẹ́ẹ̀ náà ni at Ọ̀lànrẹ̀wájú Adéọlá ọláyín òní rẹ̀yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby please what can we people do to make Yorùbá nation work please help us ask Mr. Sunday Igboho èyí tí bàbá Sunday Igboho ń ṣe náà jẹ́ àní káwọn èèyàn míì náà sowọ́pọ̀ ẹ̀tanú ló ń ba yé àwọn àgbààgbà Yorùbá àtàwọn kan ẹ̀tanú ló ba yé wọn jẹ́ kán sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho àtàwa tá a wà ń bí àti bàbá wa Bánjí Akíntóyè ìfẹ́ ló kù ká ní bí gbogbo ọmọ Yorùbá àti dúdú àti pupa àti àgbàlagbà àtọmọdé àti àwọn Afẹ́nifẹ́re àtàwọn tí ò fẹ́ Afẹ́nifẹ́re bí náà wà gbogbo wa bá ṣe pa ẹnu pọ̀ lórí ọ̀rọ̀ sàríà tá a láàfẹ́ sàríà tá a bá lè panu pọ̀ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation ìbàdà ká set aside the differences wa because this is the time to let us know what we can do to join them love from there ọkọ àwa arúgbó from Texas yóò dáa fún ìyá wa yóò dáa fún yín torí mo rí ìfẹ́ Yorùbá nation nínú yín n tá lè ṣe náà ni pé ká mọ́ jèrè ọkàn báyìí kò kì í ṣe táìmù ìjà àwọn tí ò yé ká fi yé wọn. ìyàwó Dorcas Jalo wọ́n ní irú àjọṣepọ̀ wo ni ọba Gandhi ní pẹ̀lú àwọn ọba Hausa àti Fúlàní èmi náà mọ̀mọ́ ìyá mi bá ṣe rí inú wo bóyá wọ́n bọ́ kó ẹ̀ pé wọ́n fẹ́ sọ̀rọ̀ jù lórí ẹ̀. bẹ́ẹ̀ ló ní àti Jeremiah Ọbaníṣọlá wọ́n ní àwọn ọba náà tí kì í wá sílẹ̀ Yorùbá àwọn ọba Yorùbá ti tàbùkù àwọn ọmọ Odùduwà púpọ̀ àkùkù mọ̀ntán tí ì bá lọ kò tí ì yé wa n tó mú odidi ọba dìde lọ sí Gombe kò nǹkan kan wà níbẹ̀ tó wà important wọn kàn fẹ́ fi hàn án ni wọn á gbọ́ kò sí mọ́ sí lè fi pamọ́ tó. bẹ́ẹ̀ náà ni àti Yẹmí Ìgè wọ́n ní ẹ wo àwọn ọmọ méjì yìí again ọjọ́ wo la fẹ́ ṣe èyí dà èyí gaba yìí o oògùn owó sáà ni ìbẹ̀rù Ọlọ́run kò sí ní ọkàn àwọn ẹ̀dá alààyè mọ́ ayé lé òyìnbó sí o ilé ayé doríkodò kò yé wa mọ́ ibi apá máa gbà kò yé wa o. at Aláké Adébáyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby well done èmi náà kí n well done tẹ́yìn náà tiẹ̀ wáàyè tẹ́kọ̀ comment wọ́n ní ẹ kú iṣẹ́ ìlú news yín ó ń fi àṣírí ìlú hàn fún wa lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run á ràn wá lọ́wọ́ o wọ́n tẹ lọ́ọ̀vù sí a o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà lágbọ́kànlé lẹ́yìn Ọlọ́run ni at Yẹmí Ìgè wọ́n tún ní ó mà ṣe o please continue enlightenment on freedom sir ọ̀pọ̀lọpọ̀ ní o mọ ìtumọ̀ òmìnira o ṣé ó yẹ kí wọ́n tún bá wọn máa múra ìdìbò pẹ̀lú gbogbo ìjìyà yìí àfi kí Ọlọ́run fi òye yé wọn o. Stella Odele Ọ̀gbẹ́ni Bobby ìgbà tí wọ́n mú Yàyà Bello náà ó rẹ́rìn ni that means ó ní bàbá ìsàlẹ̀ kò sí nǹkan tí wọ́n máa fi ṣe wọ́n kàn máa
fóònù ni pé kán rìlíìsì ẹ̀ ká mọ̀ o. Àtọ̀lábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bí mo bá ráàyè jápa kúrò ní Nàìjíríà ó di gbére Sokoto wèrè. Nígbà bá ráàyè jápa Ọlọ́run ó sì bá yín ṣe yóò bá yín ṣe tẹ́ẹ̀fì ráàyè jápa. Àtolúwọlé Bákàrè wọ́n ní Olúwa àti Mufti wọ́n ti gun gèrè kọjá ìwé báyìí. Àwọn ọba tí Ifá ò mú wọ́n ní wọn ò sọ̀rọ̀ mọ́ lódìlódì ni wọ́n máa ń hu ìwà bíi kí wọ́n kó ogun ja ìlú ló máa ń ṣe wọ́n. Yoruba nation no going back. Why NNGB wọ́n tẹ love sí a. Olúwọlé from Dallas, Texas yọ yẹn kò ní yẹ lẹ. At Ìdẹ̀ra whenever I visit Nigeria and see the police with their long gun I fret and shiver. Wọ́n lẹ́rù mọ́ bá wọn wọnú egun. I have never seen gun with the police for all the years I have been living in England. Wow. Ara ń tàn sọ nìyẹn o. Ṣé ti ẹ̀rọ àwọn pólíìsì tí wọ́n ń bì níta lò wọ́n máa ń mú pistol kiri. Pistol yẹn jẹ wọ́n lógún gan. Gbogbo wọn náà kọ àwọn kan wà tó yẹ pé pọ́npọ́ kìíní nìkan báyìí náà máa ń mú dání. At Emmanuel Adeoye Sotiwa ẹ̀mọ́bìnú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yẹ kú ètò Ọlọ́run wa máa bá yín ṣe o àmì o. Bàbá Adébóyè fi ọ̀rọ̀ ọmọ yẹn ṣe bí ẹni tí ó bú ọba Dáfídì nínú Bíbélì ní o. Wọ́n kó ti 2 Samuel 16 verse 5 to 13 Samuel 19 verse 16 to 23 ẹ ṣeun. Bẹ́ẹ̀ náà ni Adésọlá Ọládèjì wọ́n ní àwọn ènìyàn dájú o ìkà. Kí ni àwọn òbí àwọn ọmọ yìí lè ṣe tí ó fi máa pa ọmọ mẹ́ta? Fúlàní ṣe tiwọn, ìjọba ṣe tiẹ̀, àwọn aráàlú ṣe tiwọn. Ọlọ́run jẹ́ kí Yorùbá dá dúró. Abẹ́ẹ̀rí à ń pariwo tàwọn olórí, à ń pariwo ti Fúlàní, àwọn èèyàn náà tún ń para wọn. Àtinúkẹ́ olùkọ́ yẹn wọ́n ní bá ganu sí cheese mo ń jẹ́ yín o èmi náà ganu sí o mo ganu sí gbogbo kọ́mẹ̀ntì yín mo ṣe ẹ̀kú òtútù o àbáwa lára mu kò ní í ṣe ọwọ́ òdì sí wa lára àmì àṣẹ wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ wọ́n ní àyà nìkan ni ó ní lọ́ọ̀fù yìí nítorí ẹ̀ ń jowó àyà lánàá rìlí mo mórúkọ tiyín náà ó di méjì bẹ́ẹ̀ ti pé méjì lọ́wọ́ mi wá. Àti yàwá Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ní London wọ́n ṣe kámẹ́rà sí gbogbo burial ground wọ́n dẹ̀ ní staff tó ń ṣiṣẹ́ ń bẹ̀ wọ́n fẹ́ǹsì ẹ̀ round pẹ̀lú géètì. Wọ́n ní káwọn council àwọn local government kan jọ kan sí ọgbà àti burial ground pẹ̀lú géètì torí eléyìí jẹ́ ohun ìbànújẹ́ fún aráàlú. Ọlọ́run ṣàánú wàsáwọn tán tọ́jú èèyàn náà tọ́jú òkú. Bẹ́ẹ̀ náà ni àwọn olórí Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni at Ọmọlẹ́wà Adésọlá wọn ní ẹkú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby BRICS has many countries that has joined them. Bẹ́ẹ̀ ni about 31 countries. Bẹ́ẹ̀ ni I don't think India's exist can dissolve the union. Let us wait and see with what Trump is doing to many countries. Yoruba nation now going back. Thanks for this news program. It helps me to sleep every night. Wow. Love you and I have plenty. Wọ́n tẹ love sí ya. Ṣé ẹ rí ìdí tẹ́mi ṣe mẹ́nu bá India ni wípé wọ́n jọ bẹ̀rẹ̀ ni. India náà sì rèé ìyẹn wọn ò ṣe é kó kéré. Wọn ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn. Founding members ni wọ́n. Ní India náà lórí ọ̀rọ̀ ajé sì rèé àwọn náà lẹ́nu torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn kìíní ò ta epo náà ra gáàsì mọ́ lọ́wọ́ Russia Indian ni wọ́n ń tà á sí ni Russia ń tà á sí kán tó tún wá mọ́ tún tà fún àwọn Europe. Bẹ́ẹ̀ náà ni àtìfọlọ́run sọ́ta nímọ̀lá kò sí èèyàn kan Ọlọ́run nìkan ni ẹ̀yin tẹ́ ń jẹ́ orúkọ igan ẹ̀mọ̀lá Ọlọ́run nìkan ló mọ̀lá yọ̀ọ̀dà fún bàbá mi o. Bẹ́ẹ̀ náà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá gbọ́ngbọ́n là ń rọ́fà di tí aláriwo of Yorùbá nation ṣé ariwo ni mò ń pa sí ilé tí báyìí ẹ̀ńdọ́gbọ́n yọ̀rọ̀ sí ńlá ni o à ń gbádùn ẹ̀ o yọ̀ọ̀dà fún èmi náà ń gbádùn yín wọ́n tẹ lọ́ọ̀fù sí arẹpẹtẹ láàbá pariwo lórí ọ̀rọ̀ yìí kò ní yí àwọn èèyàn pàápàá jùlọ lórí ìrìn àjò òmìnira. Ìyá mi mòró mú bọ̀ ẹja ọ̀sán mòró mú bọ̀ ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington kí ọmọ ẹlẹ́gbẹ́ yẹn lọ máa ṣe sẹ́nítọ̀ nínú gálò lóun fẹ́ jẹ sẹ́nítọ̀. Wọ́n ní irú rẹ̀ kò yẹ ní ìgboro àwọn tí ń jẹ náà san kí ni ìyàtọ̀ mọ́mí abẹ́ ẹ̀kúrò dáadáa ni mọ́mí àwọn tí ń jẹ sẹ́nítọ̀ ní ìsìn náà kí ni ìyàtọ̀ láàrin eléyìí gan bẹ́tà tora àti mọ̀mọ́ sí ọwọ́ rẹ̀ wọ́n ní kí ọba Mahatma Gandhi tún fi Mahatma Gandhi ṣe má kó wa lé Fúlàní lọ́wọ́ orílẹ̀-èdè Yorùbá ṣe pàtàkì o
ó ṣe kókó sí èmi gidi gan kí ọlọ́run tètè gba àkóso òmìnira fún wa o àpò ìpalẹ̀mọ́ ilé o wọ́n tẹ love rẹpẹtẹ o. At Mrs. Power wọ́n ní I'm tired of all these Yoruba people that we are fighting for they don't understand why we are fighting for them. They are still following politicians because of little money they are giving them. For me, I don't care about them anymore because they like to be suffering rather than to enjoy. Ṣebí wọn wá ni. Ṣebí wọn wá ni. Ó dá o ẹ sá mọ́ bínú jù at Rashidat Bisola Lawal wọ́n ní ìbàlẹ̀ jẹ́dlì mò ń jẹ́ yín o àti ìjọ tí wọ́n ti ṣe rituals pẹ̀lú yahoo ta ló ti lówó ju ààrẹ tàbí gómìnà lọ abẹ́ẹ̀ rí nǹkan àwọn àgbà yahoo gan nù àgbà yahoo sùúrùgbàǹgbà àgbà yahoo sùúrùgbàǹgbà. Wọ́n kàn ń wéṣẹ̀ àwọn ènìyàn nítorí lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n máa mú wọn ẹ jọ̀ọ́ kí bàbá Tóògùn sọ fún wa ẹni tó fún Délégi wá ní lẹ́tà bọ́ǹbù lọ́jọ́ náà Yorùbá Nation Now 2025 ọdún ìjẹ́wọ́ àwọn àgbààgbà ní o àṣẹ Ọlọ́run ó tọ̀ pápọ̀ ọ̀lọ́pọ̀ ọlọ́bọ̀ wọn lọ́fun alálẹ̀ àgbà ilẹ̀ fún wa ilẹ̀ wa fún wa nírọ̀rùn wọ́n tẹ love wọ́n lé flower lé lórí fún ìfẹ́ you are strengthened with àyà àmì àṣẹ àtẹ̀yìn náà. Bẹ́ẹ̀ náà ni at Dorcas Kazeem wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n fi bí sí mo mọ̀ pé mi náà ń pè wọ́n ní ẹ kú iṣẹ́ o gbogbo ìròyìn tí à ń gbọ́ lójoojúmọ́ pẹ̀lú orílẹ̀-èdè yìí kò mú inú ènìyàn dùn rárá o àfi kọ́lọ́run ṣàánú wa kíákíá kí Yorùbá Nation tètè bọ̀ sípò YNNGB ire o Yorùbá Nation no going back ní gẹ́bẹ̀ wọ́n tẹ love rẹpẹtẹ. Àti yàwá Ṣọlá Odùmọ́sù nínú kò sáàyè wọ́n sá wá ààyè kọ kọ́mẹ́ǹtì ọ̀dà fún yín wọ́n ní gbogbo ìròyìn Ọlọ́run bá ń wá ààyè fún yín níbi gíga wọ́n ní gbogbo ìròyìn Nàìjíríà yìí máa jẹ́ kàyéfì fún wa o kí Ọlọ́run ṣàánú wa o ìsìgájù ó ga. Bẹ́ẹ̀ náà ni Àbáyọ̀mí Orúfàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà again ọ̀rọ̀ ìjọba Nàìjíríà yẹn pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà yẹn ọ̀rọ̀ ilé tí a fi tọ́mọ ìrì ló máa wó gbogbo ohun tí ìjọba Nàìjíríà ń ṣe ló máa lẹ́yìn ó tiẹ̀ ti ń lẹ́yìn fún wọn ó ti ń lẹ́yìn ọ̀tọ̀ tó bá máa yánpọn yánrin fún wọn báyìí. Grace Olùṣọ́tò wọn ní Ọ̀gbẹ́ni Bobby kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà kò yé wa o ná kí wọ́n pín orílẹ̀-èdè Nàìjíríà kí kálukú máa lọ ní tirẹ̀ ní ayọ̀ ìdùnnú àti àlàáfíà kò jù bẹ́ẹ̀ lọ rárá. Ìyàwó Hope Alive with Evangelist Olúbùnmi amọ̀rí ń bì lónìí wọ́n ní allegedly là ń gbọ́ ìròyìn wọn yí o yọ̀ọ̀dà fún yín ó ti pẹ́ láti rí inú comment section a ti ka comment tán kẹ́ ẹ tó comment ń gbà mí 2 hours ago gan lẹ́sẹ̀lẹ́ Ọlọ́run ló ní mo sáré wá jí comment mú kó lè kún sọ́sọ́ ni mo tún ṣe rí lé ìlú báyìí ẹ máa pẹ́ kẹ́ ẹ tó comment o. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi abiyaki ṣe mọ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby èmi fall in love pẹ̀lú àwàdà rẹ ní ti èdè abínibí rẹ pẹ̀lú wípé o rẹwà ní ọmọkùnrin yọ̀dà fún ìmọ̀ mi ẹ̀ǹtí ń gùn mí wọ́n ní orí rẹ wú àbí ó wú o wọ́n bú sẹ́rìn bíi gàrí ẹ ò fẹ́ sí ń fi mí pa lójú gbé níta gbangba it is well wọ́n tẹ lọ́ọ̀bù sí mi èmi náà lọ́ọ̀bù yín Ọlọ́run máa ní bẹ́ẹ̀ náà ni Adétọ́lá ìnà wọ́n ní Olúwa ṣeun lórí àlàáfíà yín kí Ọlọ́run ṣe àlékún o Bobby àmì àtẹ̀yìn náà bí ìwọ bá ṣe rere ara kì ó wá yá ọ o ló dífá fún Ọ̀gbẹ́ni Tóògùn ìdájọ́ ẹ̀rí ọkàn ló burú jù ó lójú ìdájọ́ ilé ẹjọ́ ó ju ìdájọ́ ilé ẹjọ́ kí ni mò ń kà ó ju ìdájọ́ ilé ẹjọ́ lọ ẹ̀rí ọkàn ìyóò sì ní fojú rí adájọ́ tí ń dá yẹn yọ òótọ́ sàmọ̀ sọ sí ọlọ́kàn. YNNN wọ́n tẹ love rẹpẹtẹ Yorùbá Nation no going back. wọ́n ní kí n kí fún àyà fáwọn mo ti kí fún àyà wọ́n ní ká àyà ni wọ́n ní kí fún. at Àbáyọ̀mí Orúfàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà PLC Ọlọ́run kò ní dáwọ́ dúró láti máa bá yín ṣe àmì o òótọ́ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ lórí credit facilities banks ní abroad always pre-approve people with good credit rating for more money on your credit card bẹ́ẹ̀ ni credit facility ó gbọ́dọ̀ ní credibility. Ó dára ẹ káàbọ̀ padà ẹ̀yin olólùfẹ́ wa sáà yá gbé yín débẹ̀ dáadáa èmi náà gbádùn gbogbo kọ́mẹ́ǹtì àyà sí bẹ́bẹ́ ó gbìyànjú àkó tí wàá tó báyìí ọ̀pọ̀ súnkàn mi ni wọ́n wà máa gbé yín débẹ̀ nú abala nínú àkójọpọ̀ ròyìn ó yẹ wá nǹkan fìdílé ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ jókòó fẹ́rẹ̀ gẹ̀dẹ̀ ẹ gbogbo ara jókòó ẹ rìláàsì ẹ wà comfortable kẹ wá nǹkan mímu
tẹ́ẹ̀mọ̀ fi ti nǹkan panu tẹ́ bá ń jù sẹ́nu tẹ́ẹ̀mọ̀ fi tì sọ́hùn torí ní ìdí ẹ̀ èmi lèmi fẹ́ bọ́ sójú iṣẹ́ ẹ̀yìn rìláàsì tí báyẹ̀ bá yọ mọ́ bá a pín kọ́ mọ́ bá a dilẹ̀ torí ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì ń bẹ lọ́wọ́ o ṣùgbọ́n ẹ bá a pín kó kálé kó kakọ ẹ bá tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ náà ni kẹ́mọ́ bá a kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section ẹ mọ́ gbàgbé assignment wa ó dá o ní àkọ́kọ́ ibi tá a kọ́kọ́ ń lọ ẹ jẹ́ á dé nínú àkójọpọ̀ ìròyìn lónìí ẹ jẹ́ á dé USA lórí ọ̀rọ̀ Dropbox yìí lákọ̀ọ́kọ́ mẹ́nubà torí gbogbo sísá kíjokíjo tí àwọn ọmọ Nàìjíríà tí ò níwèé sá kíjokíjo báyìí ó ń jọ bí ẹni pé kò síbi tán fẹ́ sá sí o ó ń jọ bí ẹni pé Trump ò fẹ́ gbà o ó ti ń tó bí ọ̀sẹ̀ mélòó kan tí Trump ti wọlé báyìí wọn sì ríṣẹ́ ṣe wọ́n ń sá ń bi iṣẹ́ wọn lé wọn bi iṣẹ́ lóòótọ́ ṣùgbọ́n wọn níwèé kọ́mọ́rẹ́ mú wọn kí náà máa jẹ forever sí forever náà fẹ́ sá pamọ́ ni ṣùgbọ́n kí ìwá ṣèyún la fẹ́ mẹ́nubà báyìí ibi tá à ń lọ gangan ní tí tó ṣẹlẹ̀ ní embassy Nàìjíríà wọ́n ní wọ́n ti fagilé Dropbox ẹni kí ni jẹ́ bẹ́ẹ̀. alákọ̀ọ́kọ́ tí Trump ṣèjọba 2018 kọ́nù kó tó padà tún wá ṣèjọba báyìí wọ́n ló ban Nàìjíríà nítorí security concern Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè tán ban ó tún ti bẹ̀rẹ̀ báyìí o bó tilẹ̀ jẹ́ pé embassy USA ní Nàìjíríà ò tí ì sọ pàtó tó fà ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti ní kò lè ṣẹ̀yìn ìgbésẹ̀ Trump wọ́n ní Dropbox ti ran ọ̀pọ̀lọpọ̀ arìnrìn-àjò ọmọ Nàìjíríà lọ́wọ́ láti jẹ́ kí ìrìn-àjò wọn yá kó yá pápápá wọ́n ní kò nílò kéèyàn rè farahàn fún ìfọ̀rọ̀wérọ̀ ìyẹn interview téèyàn bá ti fẹ́ renew Dropbox ìtumọ̀ rẹ̀ nìyẹn bó tilẹ̀ jẹ́ wípé àwọn tó fẹ́ renew nìkan ló wà fún kò sí fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbégbèsè ìrìn àjò àkọ́kọ́ wọn bí ìgbà tí ọmọ tuntun bá bẹ̀rẹ̀ sí gbẹ́sẹ̀ ńkọ̀ọ̀kan wọ́n ní kò sí fáwọn èèyàn ìwọ̀ oore ẹni tó bá kọ́kọ́ ẹni tí ò bá ti gba visa USA rí ó di dandan kórè ìfarahàn fún interview wọ́n ní àwọn ẹ̀gbọ́n àdúgbò ló wà fún tó yẹ kó o kàn gbé bọ́ọ̀sì rẹ ni òun rìnrìn àjò lọ́nu tó bá ti sẹ́ǹdì ẹ̀ sí wọn tán sì ti yẹ gbogbo òwe rẹ wò torí ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n fẹ́ kó mọ́ yá wọn fẹ́ kérò mọ́ pọ̀ jù lọ́jọ́ interview àti pé wọn fẹ́ mọ́ ṣe àtúnwé asán tó bẹ́ jẹ́ pé ọjọ́ renewal rẹ ó sì fọ́ sí tí ìṣe time tí wọ́n bóyá data rẹ àbí status rẹ ti change wọ́n máa lo eléyìí tán fi fún visa lálákọ̀ọ́kọ́ wọ́n á kàn tún chẹ́ẹ̀kì ẹ̀ wò pé so sì tọ́ sí owó tó mú wá lọ́jọ́ sí so sì ń gbarú ẹ̀ gbogbo kìíní ẹ̀ wà print ẹ̀ out wà kàn sẹ́ndì ẹ̀ sí wọn kò ní ní ìdìbò ńlọ farahàn ṣùgbọ́n báyìí wọ́n ní ó ti ní ìdí báyìí lẹ́yìn ìgbà tí Trump tó ti wọ́gi lé bẹ́ẹ̀ náà ni àti rí déètì mú báyìí fún interview wọ́n ló gùn gbọ̀nàgbọ̀nà ẹlòmíì tó fẹ́ travel wọ́n ní next year ní déètì interview tó mú tó sì ti múra àti travel lọ́dún yìí mo ti ẹ̀ gbọ́ pé wọ́n tún ń ta déètì allegedly ní o wọ́n níjọba ọ̀hún la gbọ́ ó di àfagbára wọ̀ ṣùgbọ́n USA gan lábẹ́ ìṣèjọba Trump náà ó ti wá di àfipáwọ̀ báyìí ó lé koko bí ojú ẹja wọ́n ní ìdá olójú méjì ló fẹ́ fi ọ̀rọ̀ immigration rẹ̀ ṣe báyìí pé bó ṣe ń lé àwọn tí kò níwèé kúrò ní ìlú wọn náà ló tún ń dènà àwọn tó fẹ́ lọ wọlé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn kán mọ́ bá wà sátìpọ̀ lọ́nà àìtọ́ tó ọ̀rọ̀ Nàìjíríà rèé o àná la sì gbọ́ pé Nàìjíríà wà lára àwọn country tí Saudi Arabia tí wọ́n fòfin dè wípé one entry visa làwọn mọ̀ fún wọn ìmíì látún gbọ́ báyìí o kán sáà mọ́ bá Nàìjíríà pé kán mọ́ rìnrìn àjò Dropbox la gbọ́ wípé wọ́n ti wọ́gi lé òun ló wá mú mi tún rántí ọ̀rọ̀ Kẹ́mi náà pọ́mọ Nàìjíríà ò bá sì tí ì dé USA tán dé Canada wọn tí ì travel out ibi tó wù wọn lọ́nu ọ̀pọ̀lọpọ̀ gan ò lọ UK mọ́ òun ló mú mi rántí ti UK náà ti Kẹ́mi tí ọ̀pọ̀lọpọ̀ ń tanú sí tán ń bu Kẹ́mi ṣe báyìí ṣe bọ́mọ immigrant lòun náà kí àmọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí èmi àti ìyá mi kan sọ̀rọ̀ lánàá Stella Odele wọ́n ṣàlàyé ẹ̀ fún mi lẹ́kùnrẹ́rẹ́ wọ́n láwọn tó ń bú Kẹ́mi wọ́n láláì mọ̀kànmọ̀kàn ni wọ́n ní kì í ṣe Kẹ́mi gan wọ́n ní bó ti ẹ̀jẹ̀ pò náà mọ̀ sí wọ́n ní ṣùgbọ́n tí Conservative Party wà fún nìyẹn tán mọ̀ wọ́n fún nìyẹn wọ́n ní tí pàtì ẹ̀ bá sì ti sọ ló gbọ́dọ̀ gbé sáfẹ́fẹ́ tí ó karabọ̀ ọ́ kò gbọ́dọ̀ ṣe lòdì sí pàtì ẹ̀ wọ́n ní kì í sóun ló lẹ̀bi wọ́n ní bàbá rẹ̀ ìbá jẹ́ immigrant jù bẹ́ẹ̀ lọ ṣe bá pàtàn fún Trump náà pé ṣe báwọn òbí rẹ̀ náà ṣe bí wọn ìsọmọ Amẹ́ríkà ṣe bọ́n náà wá sàtìpó ni bó ṣe máa ń rí nù ṣùgbọ́n àwọn ọmọ wọn tán bí síbẹ̀
ìkan náà tiẹ̀ jáde lánàá tí ìyá mi mo rohùn mú bọ̀ ẹ̀jẹ̀ ọ̀sán sẹ́ǹdì sí mi òyìnbó kan tó ní ìyá Kẹ́mi àti bàbá Kẹ́mi pé wọ́n san táàsì kankan rí ní UK wọ́n wá bí sí UK ní bọ́n ṣe bí báyìí náà padà mo ní kí ló kàn bẹ́ẹ̀ kí ló kàn bẹ́ẹ̀ wọ́n san táàsì wọ́n san táàsì èyí tí Kẹ́mi ti ń san látijọ́ nǹkan àbí Kẹ́mi ò san táàsì mo láwàá wí lélẹ́yìn wá bàbá rẹ̀ ọmọ kì í sọmọ UK ìyá rẹ̀ àtọ̀rìn wa ni mo ní tó ń bá wá decide torí ó ti agbára ti dọ́wọ́ rẹ̀ báyìí àti wípé bẹ́ẹ̀ bá dé rọ́ọ̀sì ẹ̀yìn mọ́ bá wọn rọ́ọ̀sì ni ó lè torí pé ìyá rẹ̀ bàbá rẹ̀ jọmọ Nàìjíríà ẹ wo orú ìgbà tí Obama tó jẹ ààrẹ kó wá torí ẹ̀ kó wá mọ́ ní wọ́n mọ̀ kó àwọn ọmọ Kenya níbi tí bàbá òun ti wá àti ìyá rẹ̀ wọ́n mọ̀ kó ṣé ìyá rẹ̀ náà wá láti bẹ̀ bàbá rẹ̀ mo sáà mọ̀ pé bàbá rẹ̀ wọ́n mọ̀ kó wọn wọlé wọ́n mọ̀ fún wọn ní visa lọ́fẹ̀ẹ́ lófò kò rí bẹ́ẹ̀ àti pé pátì tí Obama wà àwọn wà liberal pátì irú pátì tí Republican ó kàn dàbí conservative ni bó ṣe rí nù Nàìjíríà ni ò ní kíní gbogbo kankan náà ni gbogbo àwọn pátì ń ṣe kankan náà ni wọ́n. lọ́rọ̀ kan ìyá wa ti wá sọ wọ́n ní táwọn ọmọ Yorùbá gan ń ṣe Yorùbá wọ́n á mẹ́nulé Yorùbá. ìyá wa Stella Odele wá sọ fún mi wọ́n ní táwọn ọmọ Yorùbá gan ń dá lára ní UK wọ́n ní kò wìnrìn wọ́n náà ti wà ń lu yẹn kì í ọjọ́ gùn wọ́n náà táwọn ti gba ìwé ìgbélù 35 years ago wọ́n náà táwọn ti ní ìwé ìgbélù lọ́dún pípẹ́ wọ́n náà tún wá ń sọ fáwọn ní ìsìn nítorí gbogbo táwọn ọmọ Nàìjíríà wọ́n láwọn ò lè sọ fáwọn èèyàn pọ̀ ọmọ Nàìjíríà làwọn pàápàá jùlọ wọ́n náà Yorùbá náà wọ́n ní Ìgbò náà ní lọ́wọ́ wọ́n ní ṣùgbọ́n wọ́n náà kó àwọn kan ọmọ Àkúrẹ́ àwọn 4 kan lẹ́nu ọjọ́ mẹ́ta lẹ́nu ọ̀sẹ̀ tó kọjá yìí wọ́n kó àwọn 4 kan wọ́n ló lè làwọn bọ́ìsì ń já kiri báyìí wọ́n ló lè náà ń já kiri mo ní ara ẹ̀ nù àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Kẹ́mi tó identify ara ẹ̀ pẹ̀lú Yorùbá ọmọ Haúsá mélòó ní sì ń travel out Ìgbò Yorùbá náà ni. ṣùgbọ́n lọ́rọ̀ kan o ìyá wa yọ̀dà fún yín o tẹ́ ṣàlàyé fún wa tẹ́ gbé wa débẹ̀ o ẹ jẹ́ gbogbo ibi tá a bá wà ẹ jẹ́ ká represent ìran wa dáadáa. ṣùgbọ́n gbogbo bá ṣe ń fa ọ̀rọ̀ ìtàn lọ tó ń bọ̀ immigrant wọ́n fẹ́ lé wọn padà ó jọ bẹ́ẹ̀ ni pé gbogbo ohun tó kan ìjọba Nàìjíríà ti wọn ni wípé owó tí wọ́n ń rí gbà lọ́wọ́ àwa tá a wà ní diaspora èmi tí ẹ mọ̀ pọ̀ ń rí tó 20 billion naira gbà lọ́wọ́ èyí tẹ̀ wà ní US iye owó tẹ̀ ń fi ránṣẹ́ sílé $20 billion yóò mọ̀ fẹ́ wọ trillion tó bá dé tán bá convert ẹ̀ sówó náírà $20 billion wọ́n ní ìyún ló kan ìjọba Nàìjíríà ní ìsìn ìyún ló ń kan wọ́n lóminú pé bó làwọn ó sì mọ rówó gbà tán bá lé àwọn èèyàn owó tí ń wọlé ọrọ̀ ajé tiwọn ló bá wọn tí ẹ pẹ̀tù wọn tí ẹ sì pẹ̀ pé ìwọ Trump ṣùgbọ́n bó bá ṣe wo ní nǹkan níṣe máa ń ṣe nǹkan rẹ̀ bó ṣe wo nígbà níṣe máa ń gbé igbá rẹ̀ ẹjá kó mbẹ́ ẹjá sáré dé ọ̀dọ̀ bàbá Fẹ́mi Fálànà o kí ló dé tán fẹ́ gbé kí ló dé tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n fẹ́ gbé Meta tó ní Facebook kí ló dé tán fẹ́ gbé wọn lọ sí tán tiẹ̀ ti gbé wọn lọ ilé ẹjọ́ wọn ti sù wọn ní $5 million agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́mọnìyàn Fẹ́mi Fálànà ti pé iléeṣẹ́ Meta platform iléeṣẹ́ tó ní ìkànnì ayélujára Facebook lẹ́jọ́ $5 ní Fálànà ń béèrè fún bí wọ́n ṣe tako òfin tó lòdì sí títojúbọ àṣírí ìkọ̀kọ̀ rẹ̀. Fálànà fẹ̀sùn kan Mẹ́ta pé wọ́n lo àwòrán òun orúkọ òun àti ohun òun fi ṣe ìpolówó ayédèrú ọjà kan lórí ìkànnì. Wọ́n lo àwòrán, wọ́n lo ohun wọn, wọ́n tún lo orúkọ wọn. Fálànà fi kún pé ojú òpó náà ni wọ́n ti ní òun ní àìsàn inú wíwú protatisi, àìsàn tó ní òun kò ní rí nígbà kọ̀ọ̀kan. Nínú ìwé ẹjọ́ náà tó gbé lọ sí ilé ẹjọ́ gíga tó wà nípínlẹ̀ Èkó ní ọjọ́ 3 oṣù kejì ọdún 2025, Fálànà ní bí Facebook ṣe lo àwòrán rẹ̀ tako òfin ẹ̀tọ́ ọmọnìyàn lábẹ́ ọdún 1999 ní Nàìjíríà. Ojú òpó Africare Health Center sọ pé òun ní àìsàn fún ọdún 16 tóun sì ń la ọ̀pọ̀ ìnira kọjá. Mo wá ń wò pé ṣé Facebook ló ní Africare Health Center ni àbí
torí pé wọ́n lọ ṣe advert yẹn lórí Facebook. Kódà Fálànà fẹ̀sùn kan Meta pé wọ́n ń gbé irọ́ síta, ẹ̀sùn náà fi kàn wọ́n nù, tí wọ́n sì ń ṣì ọ̀pọ̀ lọ́nà pẹ̀lú ìkànnì tí wọ́n ń pè ní Africare Health Center tí wọ́n dá sílẹ̀ lórí Facebook. Ojú òpó náà ló sọ pé Fálànà ti ní àìsàn fún ọdún 16 tó sì wà nù nira, bàbá ò láìsàn. Ó sọ nínú ìwé ẹjọ́ tó fi pe Meta lẹ́sùn, ó ní òun kò fi ìgbà kankan ní ìṣòro pẹ̀lú ìlera rẹ̀ àti pé fídíò tí wọ́n gbé síta ló jẹ́ ayédèrú tó ṣì ọ̀pọ̀lọ́ náà. Wọ́n láwọn ọ̀tá àwọn inú wọn ti ń dùn pé àwọn ó tó tàtẹ́rù ń pa, wọ́n ní nǹkan kan ò sẹ̀mí àwọn o. Ọjọ́ tí ìgbẹ́jọ́ náà yóò wáyé, ṣùgbọ́n àwọn èèyàn wá ń bi bàbá pé ṣé Facebook ló lẹ̀bi ni? Èmi náà wá ń wò pé Facebook náà lẹ̀bi torí oríṣiríṣi advert, ṣùgbọ́n bóun ni Facebook ó ṣe mọ̀ pé kò rí bẹ́ẹ̀? Kódà ẹjẹ́ a máa wo ibi tí ẹjọ́ ó lọ, kò yé mi bí ó ṣe lọ. Ẹjẹ́ a máa wo ibi tí ẹjọ́ ó lọ. Ẹjẹ́ àtàrà dé Ìbàdàn báyìí àti kó mẹ́rùn. Ẹjẹ́ adé UCH níbi tá a ti gbọ́ ìròyìn kan wípé àwọn aláìsàn wọ́n ní fúnrara wọn ni wọ́n ń fa jẹnẹrétọ̀ wọn lọ sí UCH. Ẹ̀yin aláṣẹ UCH, àwọn agbọ́ ní àgbà allegedly ìròyìn náà ló ní ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìsàn tó ń gba ìtọ́jú nílé ìwòsàn UCH ló ń la ìṣòro alágbára kọjá torí àìsí iná ọba. Bí ẹ kò bá gbàgbé láìpẹ́ yìí la mú ìròyìn kan wá fún yín wípé Ìbàdàn, iléeṣẹ́ tí ń mójútó iná mọ̀nàmọ́ná Ìbàdàn tí wọ́n ń pè ní IBDEC ti já wáyà iná ọba tó wọnú ilé ìwòsàn náà nítorí pé ó jẹ gbèsè mílíọ̀nù lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà ó dín 5. Wọ́n fẹ̀sùn kàn wọ́n. Ó sì tó oṣù 4 sẹ́yìn tí ìgbésẹ̀ jíjá iná ọba náà ti wáyé. Àwọn student kan náà ké gbàgàrì jáde láìpẹ́ yìí tí wọ́n fẹ̀hónú hàn, ṣùgbọ́n wọ́n ní ó wá bá ojú ó bá imú o. Kéèyàn jẹ́ odidi 495 mílíọ̀nù náírà owó ná. Ilé ìgbìmọ̀ ti tó ṣe sólà sí gbogbo ibẹ̀ yẹn. Ṣé kò sáwọn olówó ń bàdàn tó lè ṣèrànwọ́ ni? Wọ́n sáà máa ń kọ́ ilé kiri, iná ni kẹ́ ẹ bá wọn wá síbẹ̀. Àbí tí ò bá sí iná, bóun náà ṣe fẹ́ mójútó aláìsàn tí mínísítà sì jáde láìpẹ́ yìí tó láwọn ọmọ ìlú òyìnbó wọ́n rè gba ìlera ìwòsàn ètò ìlera ní Nàìjíríà. Ṣé UCH wá kéré nú ayé ni? Ìròyìn náà ní ṣe ni àwọn aláìsàn nílé ìwòsàn UCH mú abẹ̀bẹ̀ lọ́wọ́ láti fẹ́ ara wọn torí ooru àmójù nígbà táwọn mìíràn gbé fáànù tó ń lo bátìrì wá. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọ́ọ̀dù wọn ló wà ní òkùnkùn. Ṣé kándù náà wà mọ́ tán? Tí ewu ńlá sì ń bẹ fáwọn aláìsàn. Ewu ńlá ni. Ọjọ́ wo nìkan náà sọ lórí ẹ̀rọ ayélujára mo fídíò kan tó ní wọ́n fẹ́ ṣe sí abẹ fún ìyàwó òun. Ó ní fóònù, ó ní iná fóònù fláṣì fóònù ni wọ́n fi ní dókítà ń lò. Àmọ́ ọwọ́ iṣẹ́ abẹ àti ìtọ́jú àìsàn pàjáwìrì nìkan ni ìròyìn ọ̀hún sọ pé wọ́n ń lo ẹ̀rọ jẹnẹrétọ̀ náà fún o. Ìròyìn náà tún ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ aláìsàn ló ń fi ilé ìwòsàn UCH sílẹ̀ gba ilé ìwòsàn àwọn aládàáni lọ́wọ́ ńlá kọ́lọ́mọdé àṣàìsàn. Wàyí o, àwọn aláṣẹ ilé ìwòsàn UCH ti fèsì lórí ìròyìn tó gba ilẹ̀ kan náà nípa ìṣòro tó ń kojú àwọn aláìsàn ilé ìwòsàn UCH lórí àìsí ìpèsè iná ọba. Àtẹ̀jáde kan tí alukoro ilé ìwòsàn UCH arábìnrin Fúnmi Adétúìbí fọwọ́ sí ṣàlàyé pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ìròyìn náà o. Òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àti ẹ̀bù ìròyìn ni wọ́n ní wọn fa jẹnẹrétọ̀ wá o. Àtẹ̀jáde náà ní ilé ìwòsàn kì í lo àwọn ẹ̀rọ amúnáwá kéékèèké tí ìròyìn náà gbé jáde o wípé àwọn àìsàn tó ní ìdí kan ṣe sí abẹ wọ́n ní wọ́n èlò jẹnẹrétọ̀ o. Bí ó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ní iléeṣẹ́ amúnáwá ti já iná ọba tó wọ inú ọgbà UCH, ṣùgbọ́n àwọn ń sa gbogbo ipá láti rí dájú pé ètò ìlera ò mẹ́ẹ̀ fún àwọn aláìsàn. Àwọn aláṣẹ ilé ìwòsàn UCH wọ́n láwọn ń ṣiṣẹ́ takuntakun láti rí dájú pé àwọn wá ọ̀nà àbáyọ mìíràn sí ìpèsè iná ọba, pàápàá láti pèsè ẹ̀rọ sólà tó ń lo oòrùn fún ìpèsè iná àti àmúlò ẹ̀rọ jẹnẹrétọ̀. Nàìjíríà ní 21st century àti ẹ̀tìbò 25th century. Lára àwọn ibùdó tó ń gbádùn iná, ètò ń gbádùn ìpèsè iná ni àwọn wọ́ọ̀dù ibùdó ìtọ́jú àwọn aláìsàn ní pàjáwìrì, àwọn ICU, àwọn urgent kìíní. Kódà kọ́lọ́run ṣàánú wa, ẹ jọ̀ọ́ ẹ bá ràn wọ́n lọ́wọ́. Gbogbo ẹ̀yin philanthropist tẹ́ wà Nàìjíríà, gbogbo ẹ̀yin philanthropist tẹ́ wà Ìbàdàn, lọ́yọ̀ọ́,
ìjọba Ọ̀yọ́ náà ẹ gbìyànjú ẹ mọ̀ pò pé ìjọba àpapọ̀ ló ní. Ó dẹ̀ já kó ń bẹ́ o ẹ jẹ́ á dé ọ̀dọ̀ princess tó níbi tá a ti gbọ́ tó sọ wípé ọwọ́ ti bà káfíńtà kan tó bá ọmọ ọdún 9 tó bá fipá lò pọ̀ mọ́ ní ìyé àti wá sílé sí Nàìjíríà báyìí. Gbogbo ilẹ̀ rántí princess tóun àti Ìyábọ̀ tọ́jọ́ ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ilé ẹjọ́ májísírèètì kan lébùté Mẹ́ta ìpínlẹ̀ Èkó ti pàṣẹ pé kí ọkùnrin káfíńtà kan tí wọ́n ló fipá bá ọmọ ọdún 9 lò pọ̀ máa lọ nájú lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri náà kórè mọ́ ìgbàtẹ́gùn. Àtẹ̀jáde tí àjọ tó ń rí sí ìfìyàjẹ lábẹ́lẹ̀ àti ìfipábánilòpọ̀ nípínlẹ̀ Èkó Domestic and Sexual Violence Agency DSVA ti fi síta lọ́jọ́ Àìkú. Wọ́n ṣàlàyé pé mọ̀lẹ́bí ni káfíńtà àti ọmọbìnrin tó fipá bá lò pọ̀ yìí jẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ayọ̀bọ̀ nípínlẹ̀ Èkó ní káfíńtà tí wọn kò dárúkọ rẹ̀ náà ń gbé pẹ̀lú ọmọ tó ṣe erékeré pẹ̀lú rẹ̀ òṣèré gele. Nípa bí ẹjọ́ náà ṣe dé kóòtù, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Dámilọ́lá Adekoya tí àwọn èèyàn mọ̀ sí princess ló fi ìṣẹ̀lẹ̀ náà léde bó ṣe ṣẹlẹ̀. Nínú fídíò kan tó wà lórí ayélujára ni princess ti ń sunkún yọ̀bọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí tó sì ń bẹ àwọn èèyàn láti bá òun lọ sí Ayọ̀bọ̀. Ó sọ nínú fídíò náà pé bàbá Michael ni wọ́n mọ káfíńtà náà sí nílé tó ń gbé lópòpónà Adémọ́lá ní Ayọ̀bọ̀. Lẹ́yìn fídíò yìí ni wọ́n fi ọwọ́ òfin gbé ọkùnrin náà tó sì fojú balẹ̀ ẹjọ́ ọjọ́ 7 oṣù kejì ọdún 2025. Nígbà tó ń dáhùn ìbéèrè ní kóòtù, olùjẹ́jọ́ sọ pé òun kò jẹ̀bi. Ìgbẹ́jọ́ míì wọ́n ló ti di ọjọ́ 19 oṣù kejì ní oṣù táwa wọ́n ti sún ìgbẹ́jọ́. Kámọ̀ òwe tí ó bá já sí àmọ̀ jẹ́ kẹ́tọ́ àmọ̀ kan tó ti ń bú princess pé sóun nìkan ni ẹ̀wọ̀n èèyàn lẹ̀wọ̀n mú ní àwọn èèyàn ṣe rí báyìí ná. Sí ẹni tó wá fipá bá ọmọ ọdún 9 lò pọ̀ sóun ló yẹ kí ẹ mọ̀ wòran. Àwọn èèyàn burú o. Ó dẹ̀ já kó mẹ́ já dọ́dọ̀ pẹ́là káfíńtà lòun náà ló ń fẹ́ ṣe tẹ́lẹ̀ ṣùgbọ́n pẹ́là celebrity lòun. Ó ní nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ń ṣe pẹ̀lú gbajúgbajà ọ̀dọ́mọkùnrin tó gbajúmọ̀ lórí TikTok Habib Hamzat, ó ti sọ̀rọ̀ nípa ìrìn àjò ayé rẹ̀ kó tó di pé ó di ìlú mọ̀ká lórí ìkànnì ìtàkùn àgbáyé TikTok. Habib Hamzat tí ọ̀pọ̀ mọ̀ sí Pella sọ èyí fún iléeṣẹ́ ìròyìn Channels lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe tó sì jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ kápẹ́ńtà ni òun kọ́ ṣáájú kóun tó di ìlú mọ̀ká. Ó ní kì í ṣe pé òun nífẹ̀ẹ́ sí iṣẹ́ kápẹ́ńtà tó ń kọ́ ṣùgbọ́n òun kọ́ lásìkò náà láti fi tẹ́ àwọn òbí òun lọ́rùn. Ó ní ṣùgbọ́n báyìí Ọlọ́run ti gbàdúrà àwọn òbí òun lórí òun o. Ó ní òun ti dolówó rẹpẹtẹ. Wọ́n wá bí nípa ti ọmọbìnrin kan tí wọ́n máa ń ròhun àti ẹ̀ pẹ̀lú tán pè ní Jarvis tí máa ń ṣe bí rọ́bọ̀tì báyìí. Ó ní olólùfẹ́ òun ni, ó lóun fẹ́ sílé ni. Ó ní òun tiẹ̀ ti lọ mọ àwọn òbí rẹ̀, àwọn ti kọ́kọ́ lọ síbẹ̀ ni. Ó ní ṣùgbọ́n nígbà tó ń lọ lòun ti pàṣàmọ̀ fún wọn pé òun ò ní padà wá mọ́. Tó bá fẹ́ kóun fẹ́ ọmọ wọn kán wá bóun lẹ́kọ̀ọ́. Mo ní kí ló dé, òun fọwọ́ halẹ̀ fáwọn àwọn ńlọ rẹ̀ tòbí ńlọ rẹ̀. Ó nítorí lọ́jọ́ tóun kọ́kọ́ lọ ṣe lòun rí èwo lórí òun tó kàn torí òun dédé gbá nǹkan lòun wò pé kí leléyìí. Ṣùgbọ́n fún ìdí èyí ó lòun sọ fún wọn wípé òun ò wà lẹ́kí mẹ́fà tẹ́sí ilé agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Ó fọ́ ní gan ni ọmọ dáadáa, ó sì rere láyé. Ẹ̀fà tẹ́sí ilé agbára ẹja gbọ́ bó ṣe sọ. So how much do you make on TikTok on an average? How much I make on TikTok? Me, man, no lie. Other way they talk say, he's 200 million. No, me they not talk that thing again. How much I'm making on TikTok? Like me, because me, I don't go to TikTok. I don't go to TikTok to be making money. Yeah. I go there because before I'm interested in making money on TikTok. Like, hey, I want to be doing that. But in this life, you have to have strategy. And strategy I use. I noticed that once I'm asking for gifts, my feels take go down. So my things like that they go. But when I'm just talking, I think my people love me. When even the people where they say nobody, they keep watching me when I'm just talking normally. Yeah. So the thing will just if now I go just do live stream talking. I no go ask for gifts. When I end the live stream, I feel still like maybe $2,000, $3,000 for like 20 to 30 minutes.
$3,000. You do lives every day? Yeah, no, not every day like that. I don't do live stream every day like that. You don't have your face to be every day. If your face is every day, you will have so it for in a week content. you can do like what? In a week I can do live like maybe 3 times. I mean, $2,000 yeah. times 3. No, What's the most you have made in one live? In one live I have made like maybe $10,000. Yes. The day where I play, if I play mass, I don't play mass like that. Like if I play the day where I play big mass, like big one, I make like $10,000. I was surprised. Maybe that first time, say if I first make because they always make $7,000, $8,000. But the day I made that 10 was for one live stream because no money for that. Money no did live the TikTok before. So I just see the $10,000. I go he. So on average, you're making give or take like 15K a week. What? Yeah. Make I just put average. You are getting there, but no. More than that. No. TikTok 10%. I'm talking of what you make fair before. What I make, I can say in a week on TikTok. Yeah. If I'm active on TikTok, I can make maybe 20 million or 15. Yes. Million naira. Yes. That's very impressive. Impressive. Yeah? How? So how much does TikTok take? TikTok take TikTok they go come up from inside though. See, like that $2,000 now. If you collect it on TikTok, if you withdraw like maybe 1.5 from it, yes, okay. Then they don't take their own with that. That's still yeah. Not bad. So this Jarvis situation. Yeah, are you engaged to Jarvis? Or was that a stunt for TikTok? No, it's not a stunt for TikTok. But you're not engaged? People are saying that I cannot wake up. That's a simple question I ask you. No, I want to tell you something. People are saying I cannot wake up one day and Jarvis just, like, maybe a parent just give her one man for their affiliate. But once they see the ring, they will never do so. So you're giving her a ring now? No, I give her the ring. I put the ring in her hand. So when is your wedding? The wedding should be taken on maybe next month or next upper month. March or April? Yeah. You have not fixed date, but it's next month? Yes. But you don't have a date? I don't have a date. No. Yeah, it's here has to go to their family to go and see them. But me, I cannot. Why? You want to marry somebody without meeting their family? No, Benin. I don't want to go to Benin. The day I go to Benin, boy, they catch me for it. Ewo never catch me for my life. The day I just go there for it, so Ewo catch me on my head. So I said, in family to come to Lekki to come and see me. I'll leave the audience to decide what they think about your answer. Because it's not a bad answer. You don't want to see the family. You want to marry her in March, but you don't have a date. I want to marry her. I don't have a date, and I will conclude the date. March or April? March or April. You say next month or next month? Like, it's the family that will conclude it. But me, the same family you don't want to meet? I don't. No, I want the families to come to like. If the family come like, happy nice. Let's leave that one. Yes. So we saw. Ó dáhùn náà lẹ́sìn báyọ̀ ẹja wá sáré dé orílẹ̀-èdè China níbi tá a ti gbọ́ wọn ní ilẹ̀ rúru. Mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ní jẹ́ ẹ̀ mọ̀ èmi náà ní mọ̀. Ilẹ̀ rúru wọ́n ní ó ṣẹlẹ̀ níbì kan ní China. Wọ́n ní earthquake ṣẹlẹ̀ níbì kan China. Ó sì pa àwọn èèyàn rẹpẹtẹ. Àwọn èèyàn kan kú, àwọn kan di àwátì. Ó kéré tán èèyàn kan pàdánù ẹ̀mí rẹ̀ àti ẹ̀dúpẹ́ tó mọ níwọ̀n. Wọ́n ní àwọn 28 míì 28 wọ́n ti di àwátì o. Ó dìgbà tán bá rí wọn kan tó mọ tó ṣe wọ́n o. Gẹ́gẹ́ bí ẹ̀ka ìròyìn China ṣe sọ, ìṣẹ̀lẹ̀ náà wáyé ní Sátidé ọjọ́ 9 oṣù kejì ọdún 2025. Abúlé Jinping lágbègbè Sichuan la gbọ́ àwọn orúkọ wọn. La gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ o ní nǹkan bí aago 12 ọ̀sán kù ìṣẹ́jú 10. Ọ̀pọ̀ ilé ló parẹ́ sí abẹ́ ilẹ̀. Ṣé rí àmọ́ ntọ́lọ́run sì fún wa Nàìjíríà. Tó bá ń sọ̀rọ̀ wẹ́dà, Nàìjíríà wà lára àkọ́tọ́lọ́run. Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè tọ́lọ́run ṣàánú fún. Tó bá ń sọ̀rọ̀ wẹ́dà, Ọlọ́run ṣàánú fún Nàìjíríà. Kò sí pé ilẹ̀ rúru, kò sí pé iná fọ́n jáde volcano, kò sí yùn, kò sí pé wẹ́dà gan-an. Ìjì tí ń jà Nàìjíríà, àwọn ìjì tí wọ́n ń bá àwọn èèyàn sí ẹni. Ìjì tí ń bá àwọn èèyàn sí ẹni. Àfi àfọwọ́fà irú ẹ̀kún omi ní ìsìn, gbogbo ẹ̀kún omi tí ń ṣẹlẹ̀ Nàìjíríà kò yẹ kí Nàìjíríà ti mọ feeling kánà sí ẹ̀tọ́ lójú pópó nínú àwọn gọ́tà. Abáwọn kẹ́dùn China ẹja kó ń bẹ́ o ẹja wá sáré dé Cross River níbi tá a ti gbọ́ wípé illegal miner ìyẹn àwọn awakùsà lọ́nà àìtọ́tọ́wọ́ bà nípínlẹ̀ Cross River la fẹ́ fojú wọn hàn yín báyìí o. Nígbà wo la máa fojú àwọn awakùsà lọ́nà àìtọ́ hàn ní tilẹ̀ Haúsá àti ìlẹ́sọ̀ ọjọ́ táwọn agbófinró bá ti gbà pé orí òjòrí tàbí ọjọ́ tí ilé ìgbìmọ̀ asòfin bá ti ka ọ̀rọ̀ tàbí tán gbègbèsẹ̀ lórí ọ̀rọ̀ òsì ọ̀mọ̀lẹ̀ tó sọ láìpẹ́ yìí lórí bí wọ́n ṣe ń fi ọwọ́ òfin mú àwọn ti Niger Delta
tó ń jí epo wà ṣùgbọ́n àwọn tó ń jí góòlù wà ní Zamfara nílẹ̀ Haúsá wọn ráwọn torchlight wọn ò débẹ̀ àmúròyìn yẹn wá fún wọn lọ́jọ́ yẹn ṣùgbọ́n ti cross river la fẹ́ mú ara ẹ̀ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn agbófinró bọ́wọ́ sí tẹ̀. What I have for consideration is that they should know that there are benefits which they are supposed to derive from mining. So those little stipend they give to them to sell out their rights should be disabused. But if you see anything that is untoward, you should report same to the relevant authority. And you should know also that one of our mandates is to protect critical national asset and infrastructure, which falls within our purview. So the communities, the youth leaders, opinion leaders, chiefs, security agencies that are within those areas should do well to volunteer information so that we keep Cross River safe from all these illegal miners. Kó mẹ́jà sáré dé Niger níbi tá a ti gbọ́ ìpínlẹ̀ Niger pé ìbúgbàmù míì tún wá o tó sì jẹ́ pé ọkọ̀ àjàgbé tí ń gbé ráìsì kì í ṣe tepo ti ráìsì ni lọ́tẹ̀ yìí ẹ wá wo ìrẹsì bó sì ṣòfò ìtara ajé tamí pàápàá jùlọ láàpò tí ráìsì ti di góòlù lábẹ́ ìṣèjọba èmi ló kàn kí ló wá ń fa ọ̀rọ̀ iná yìí ṣé òórùn mọ́ òórùn Nàìjíríà ni bí eré bàbá àsàlà tí wọn ò tí ilé ò bá jó ṣọ́ọ̀bù ó jó tí ṣọ́ọ̀bù ò bá jó ọjà ó jó tí ọjà ò bá jó táǹkà ó gbiná mọ́tò ó gbiná kọ́lọ́n ṣàánú wa. orí ọ̀nà ilẹ̀ tí rí yẹn o ẹjẹ́ wa sáré dé ọ̀dọ̀ alábàáṣiṣẹ́pọ̀ Wike níbi tó ti ń sọ wípé 5 trillion naira kan wà tí Wike gbà nígbà tó jẹ́ gómìnà kí ló fi ṣe mo ní láti joy ó ṣe wá ń sọ̀rọ̀ òkè kí ló dé tí wọ́n ò tú àṣírí láti joy ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀ láti bẹ̀ àtún wá fi fídíò bọ́rọ̀ ṣe lọ nílé ẹjọ́ láàrin ẹjọ́ Fubara àti Wike á fi hàn yín ó yẹ bá ń tẹ méjèèjì sí àròjọ mùsùlùkùn. Now, we talk about leadership, we talk about loyalty, gratitude, and all that. We haven't quite captured the importance of accountability to the people. I say this because in Rivers State, in the past 8 years, records show that Rivers State received over 5 trillion naira. I served in the previous administration. The government received over 5 trillion naira. Maybe someone has to respond. At what point will the previous administration be called in the service of the people to give account? Because all these people who have been sworn in, for instance, under this particular ESCO in this supreme organization, this particular one, I suspect at the end of your term, you will leave office and you give account. Is that correct? By the same logical extension, I think that there ought to be a time when, after service, you ought to be able to come back to the people to say, while I was in office, in my capacity as your servant, I received so much, I did so much, I did not. This is not an indictment, but part of your gratitude to the people. Will there be a time when leaders of the previous administration, especially in the past 8 years, will be able to account to the people to say, we received on your behalf 5 trillion naira and we want to give account? Is that an important subject that we should explore? olóòlẹ̀ ti gbọ́yàn ara àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Wike ó wá ń sọ níbi tí ìyàwó Fubara àti Fubara wà ní pé ọjọ́ wo làwọn máa yẹ ọwọ́ Wike wò ìyẹn táwọn jọ ṣe ìjọba ní ọdún 8 sẹ́yìn kó tó di pé Fubara wọlé pé 5 trillion naira tán misuse ó mọ̀ sí. ó lè jákòó rẹ̀ já wájú alẹ́ ẹjọ́ lọ níbi tí ẹjọ́ Fubara àti Wike ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń gbé oríṣiríṣi káàkiri o wọ́n ní Fubara ti lulẹ̀ wọ́n ní wọ́n ti dismiss kéèsì ilé ìròyìn kan tí mo ti respect gan wọ́n sì ìròyìn gbé wọ́n ní wọ́n nílé ẹjọ́ ní kórè ìsanwó kò rí bẹ́ẹ̀ jàre wọ́n ń parọ́ ni. èmi ò tí a mọ̀ pé bàbá Fẹ́mi Fálànà wọ́n wà lára àwọn agbẹjọ́rò àwọn SAN tí Fubara ń lò wọ́n wá sọ implication gbogbo dismiss wọ́n láwọn fúnra wọn làwọn call fún dismiss bẹ́ẹ̀ náà ni wọ́n ṣàlàyé lórí àwọn tí ilé ìgbìmọ̀ asòfin tán tẹ̀lé Wike káàkiri tán jókòó sí di iṣẹ́ wọn tí Fubara fi yan ẹlòmíì wọ́n pé wọ́n ti sáàkì ara wọn torí wọ́n ti cross carpet sí APC wọ́n wá sọ implication wípé ńgbà tí ilé ẹjọ́ high court àbí àpíìlì tán ti gbé ẹjọ́ kalẹ̀ tán ni wọ́n ṣe lọ cross carpet APC wọ́n ní ibi táyé wọ́n ti bàjẹ́ tó ti rúnnù wọ́n ní nídìí èyí lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ dájọ́ ní supreme lónìí wọ́n ní gbogbo ẹjọ́ náà gbé dúró wọ́n ní túmọ̀ náà ni wípé wọ́n ti lose pé 2024 budget tí wọ́n sì gbé tí wọ́n rè é torí ẹ̀ lọ sí court wọ́n ní ó ti kọjá wọ́n ti ná
torí ẹ̀ ń kọ́ ti ṣe dismiss ẹ̀ pé 2024 ti kọjá ìyún ti bọ́jọ́ ọlọ́jọ́ lọ́nu ẹ fi Fubara lẹ̀ tí 2025 báyìí làwọn ò gbọ́ wọ́n sì làwọn jàre ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu àwọn agbẹjọ́rò àtúngbọ́ lẹ́nu bàbá Fẹ́mi Fálànà láwọn tí ò yé ẹ mọ́ gbọ́gbọ́kúgbọ́ o gbogbo irọ́ tán ń pa tán ń sòyìnbó rọ́ bàbá Fẹ́mi Fálànà ti túmọ̀ ẹ̀ fún wa. The group who led us, ATN, who led us in this matter, for the first and second respondent, that is the River State House of Assembly and Right Honorable Martin Amewule. The appeal by the governor of River State was dismissed by the Supreme Court this morning following the notice of withdrawal by the governor of the appeal he filed. Consequently, the decisions of the Court of Appeal and that of the Federal High Court, presided over by Honorable Justice Somoto Shoje, affirming that the River State House of Assembly, led by Honorable Martin Amewule, and the other 26 members of the House of Assembly are the authentic members of that House of Assembly and remain so, and that Martin Amewule is the leader, that is the Speaker of the House of Assembly. Àwọn tí Wike rèé àwọn tí ilé ìgbìmọ̀ asòfin tán tẹ̀lé Wike tẹ́ ẹgbọ́n tẹ́ ń sọ ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ kan wà nú ọ̀rọ̀ rẹ̀ ní bàbá yìí ní Fubara fúnra ara ẹ̀ ló withdraw àwọn agbẹjọ́rò rẹ̀ ẹ já wá lọ́gbọ́n lẹ́nu bàbá Fẹ́mi Fálànà jàre. Gentlemen, we are very happy today. All the appeals have been taken and judgment reserved in respect of the appeals. You know, we won at the Court of Appeal and the other side came on appeal to the Supreme Court. Luckily today, the 6 appeals were heard and judgment has been reserved. So we'll await the day of judgment, the date will be communicated to the parties, and then we'll all be here. With respect to what happened this morning, as you are well aware, we filed an appeal against the judgment of the Court of Appeal in respect of the budget of the state. The budget has since expired. We're now talking of 2025 budget. But that appeal had to do with 2024 budget. Secondly, with respect to the defection, the legislators, it was after the judgment of the High Court, Judge Omotosho, and the Court of Appeal, that they defected. So the question of their defection is now pending before the Federal Court in Port Harcourt. So, and that is why we withdrew the appeal on the ground that it has been overtaken by events. All right? So it was our own, we withdrew the appeal, contrary to the misinformation that has been created in the minds of Nigerians. We withdrew the appeal, and that is the normal thing to have it dismissed because we have joined issues. We have retained papers. So haven't withdrawn, does it not mean that Amewule remains a speaker? No. He has defected. After the judgment of the lower court, he has defected. And that is being challenged now in the Federal High Court. Thank you. Òun náà láti gbọ́ yẹn wọ́n ṣàlàyé ẹ̀ ó kún sọ́sọ́ ẹ má jẹ́ kéèyàn kankan parọ́ fún yín o. Wọ́n ní Fubara ló gbégbá orókè gbogbo ìròyìn táwọn náà ti kọ́kọ́ gbọ́ ó yà wá lẹ́nu pé wọ́n mọ̀ sọ pé Wike ni wọ́n mọ̀ ní wí àwọn ilé ìgbìmọ̀ asòfin rẹ̀ tán láwọn ó tẹ̀lé Àbújá wọ́n mọ̀ láwọn ní ilé ẹjọ́ nìkan padà sórí àlééfà irọ́ ni tí bàbá Fálànà làwọn mú. Ó rẹ káàbọ̀ padà já wá sáré dé ọ̀dọ̀ arákùnrin tó ń fi déètì sí ọjọ́ tí Ọbaṣá máa padà sí ilé ìgbìmọ̀ asòfin. Mo ní bó ló ṣe mọ̀ ó ṣe dá lójú ẹ bá ń tẹ̀sí ilé agbára wọn l'Ọbaṣá máa padà di spíkà nílé ìgbìmọ̀ asòfin tẹ́ ẹ̀ bá tí ìgbọ́ lọ́ǹdì 18 ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Method and rules. Let me ask you now. So who are you then saying that the test of time? Are you then saying that Mudashiru Obasa is still the Speaker of the Lagos State House of Assembly or remains the Speaker of the Lagos State House of Assembly? Arguably. So when will the House resume from recess? Most arguably. 18th. So do we expect the House is supposed to resume on the 18th? Do we expect to see Mudashiru Obasa resume his position as Speaker of the Lagos State House of Assembly on the 18th of February? Extremely possible. Extremely possible. He won't be out of line if he does. And that's why the President of the Federal Republic of Nigeria, our leader, has to quickly step in. Lagos is still suffering from a political defeat. A political defeat that we have not come out of. A political defeat that we have not even set up the right mechanism on how to unveil that disastrous veil that has been put over us. And we are yet about 2 years to a new election, or 2.5 years. How do we go into the next election
with this. So I expect the internal mechanism of the party to understand that precedence is also very important. When you go to court to argue, sometimes, most times, the judges will go back to what you call a judicial precedence. This one is a legislative precedent, something that has never happened. And under us, to a Lagos that is number one in terms of mechanism, technicality, and what have you in governance and politics, is already bringing itself down the drain. But what do you think? My question now is, I just want to know who orchestrated the removal of Mudashiru Obasa. Is it a conspiracy among the members of the House, or there's an interference from the executive arm of government in the states? Well, there appears to be some external interference, but it's obviously hidden. Some set of people are interfering, because how do you explain this? How do you explain a man that the same members gave a vote of confidence in November, in December, repeated the vote of confidence on the same speaker, and just less than 12 days after they gave a vote of confidence, just less than 20 days rather, after they gave a vote of confidence, suddenly the table turned. So like I was explaining, there is obviously an external influence. Obviously, someone somewhere is sitting to call the shots. lọ́rọ̀ kan ni ó wù kó jẹ́ tí ń dà wọ́n lágbónú nínú ẹgbẹ́ APC lẹ́kọ̀ọ́. Ẹ̀yin náà ti gbọ́ lẹ́nu arákùnrin wípé àwọn ò tí ì gẹ̀ẹ́tì ara àwọn biribiri bí Òbí bó ṣe fi àwọn nínú ètò ìdìbò presidency ọjọ́ sí, wọ́n ló na àwọn fẹ́ẹ̀lì woefully. Wọ́n ní gbogbo yẹn làwọn sì fẹ́ mójútó, àwọn fẹ́ gbogbo mechanism làwọn fẹ́ put together, internal mechanism. Wọ́n lè tún wá lọ lé ẹni tó wọ́n ní nǹkan ó dàrú, ẹnu kò gan Òbí fi wọ́n lọ́gbọ̀lọ́gbọ̀. Káwá tún sọ wípé wọ́n tún wá lọ lé Mudashiru. Ẹ sá sì gbọ́ lẹ́nu ẹ̀, ó ní on the 18, ó ní agbóebli ògbéèbò, ó ní Mudashiru ó padà wá ṣe olórí. Láàrẹ ti dá sí ẹjẹ́ àmọ́ wò. Ó ní káàbọ̀ padà ẹjẹ́ wá padà sílé ẹjọ́ níbi tí ìgbẹ́jọ́ Kanu Nnamdi tá a gbọ́ pé wọ́n tún ti bẹ̀rẹ̀ níwájú adájọ́ tí Nnamdi lòun ò fẹ́ rí ọwọ́ rẹ̀ nínú ẹjọ́ mọ́. Ibo náà ti ṣe ẹjọ́ yìí torí Nnamdi ní kàn gbé ẹjọ́ ọ̀hún lọ sí East. Ẹjẹ́ amójú wa débẹ̀ ká gbọ́ bó ṣe lọ gangan. Ó yá àròjọ Musolókun pàápàá. To say today, for the simple reason that she has no jurisdiction to try me. None whatsoever. I came out of courtesy and respect. She stands recused from my case and cannot try my case. There are things that are happening in this country that a lot of you do not know. It is my duty to make that very, very clear to all of you today. Because the lies are too much. The lies are too much. I sent a petition to NJC. I don't want to talk about it. Justice Binta Nyako is using her position for personal gain. For personal gain. Her son and her husband are facing corruption charges. And they told them that if they convict me, this is what happens. You can see it. They don't want the truth to come out. Nobody wants the truth to come out. Nobody wants the truth to come out. Nobody wants the truth to come out in Nigeria. That's the problem. Who's that person? Corruption charges. They sent her to my case so they can release or smoothing the pathway for the husband and the son. They are facing. It doesn't matter if they off it. In a corrupt society, that's what happens. They are very, very corrupt. There is a breach of judicial oath. They have violated the judicial oath. They have shown bias according to Supreme Court. They are biased against me. Supreme Court said so. And that is why what is happening in the judgments and rulings concerning me has been happening. So, disobedience to Superior Court orders. Supreme Court said you are biased. You are against this man. You should not have revoked his bail. Nigeria went to Kenya and kidnapped him. These things are in the public domain. Why, therefore, are they insisting on trying me? A court order was entered. In that very court order, it was said very clearly and succinctly that she is no more. No. That she is no more going to try me. Why are they insisting? Why are they insisting? I ask. Because they have no case against me. Ṣùgbọ́n ibi tí ẹjọ́ ń lọ kò tí ì yé wa o, wọ́n ti gbé ẹjọ́ mi lòdì
kalẹ̀ fún Nnamdi Kanu tẹ́lẹ̀ wọ́n ní wọ́n fi ẹjọ́ pé òun agitate fún IPOB ṣùgbọ́n mo ṣàlàyé kinní fún yín mo ti mọ̀ pé ibi tí wọ́n fẹ́ yí ọwọ́ ẹjọ́ ìsírè mo sọ̀rọ̀ nípa láìpẹ́ yìí lọ́sẹ̀ tó kọjá náà ni tá a gbọ́ pé ilé ẹjọ́ kan pé wọ́n ti proscribe IPOB gẹ́gẹ́ bí terrorist group. Mo fún yín ní òrìjó yìí wípé ẹ máa wo bí ẹjọ́ Nnamdi next ẹjọ́ ò ṣe lọ wípé wọ́n fẹ́ fi ẹ̀sùn agbésùnmọ̀mí kan Nnamdi ni torí ẹ̀ náà ṣe kọ́kọ́ lọ proscribe ẹgbẹ́ yẹn gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùnmọ̀mí. Ebá àdúgbò táwọn Fúlàní ẹ̀ náà ń pa nìyẹn pé kán proscribe orí àwọn tí ì ṣe Yorùbá nìsan. Ebá àdúgbò tó ń pa nìyẹn wọ́n fẹ́ mú Nnamdi ní pátápátá torí ẹ̀sùn tó fi kàn tẹ́lẹ̀ wọ́n ló wà treasonable ṣùgbọ́n ní ìsìn wọ́n ti sọ di agbésùnmọ̀mí nítorí pé wọ́n ti kọ́kọ́ lọ sí ìdí tó ń represent wọ́n sọ ẹgbẹ́ yẹn di ẹgbẹ́ agbésùnmọ̀mí kán lè wà ní wọ́n dẹ̀sẹ̀ proscribe ó ti ń jẹ́jọ́ lọ kán tó proscribe ẹ̀ o kán tó proscribe ẹgbẹ́ yẹn o òun ti ń jẹ́jọ́ ìlọ òun táwọn ò mọ̀ nìyẹn o àtúnwá ń gbọ́ wọn ní Nnamdi Kanu wá fìbínú sọ̀rọ̀ wọ́n lòun ló mọ̀ ṣàgbẹjọ́rò ara rẹ̀ lónìí á mú wá fún yín níbi títí ń bá adájọ́ sọ̀rọ̀ tó gbéná wojú adájọ́ bẹ́ẹ̀ náà ló fẹ̀sùn kádájọ́ ó lóun àti ọkọ rẹ̀ toróbìnrin ládájọ́ ó lọ́kọ rẹ̀ àtọmọ rẹ̀ ó náà ó ní wọ́n corrupt nǹkan á mú gbogbo ẹ̀ wá fún yín bẹ́ẹ̀ náà ni ó tún lé àwọn lọ́ọ̀yà rẹ̀ mo ti rí bí kan níbi tó ti gbá lọ́ọ̀yà ní ibi apá pé stop talking pé òun sọ̀rọ̀ lọ́wọ́ wọ́n ló sọ pé àwọn lọ́ọ̀yà òun ti gbà bọ̀dé. ló bá gba ẹjọ́ ara rẹ̀ rò tẹ́ ẹ bá gbọ́ bó ṣe sọ̀rọ̀ sí adájọ́ bẹ́ẹ̀ náà ló sí ọ̀rọ̀ sọ sí agbẹjọ́rò ìjọba ẹ jẹ́ á gbọ́ bọ́rọ̀ sí long court. This man is not paying attention. There is an order of recusal and he is a senior advocate for goodness sake. There is an order of recusal. Is that not the rule of law? The law says if you disagree with this, you go and appeal. You are a grown-up man. Because of 300 million, you are behaving like a child. Go and appeal. Because of money. Because of money they are paying you from ATM surface, you are here standing as voting evil. Because of money. A grown-up man like you say you have to want to behave like a man of honor. The rule of law says you go and appeal. His Lordship Binta Yebo will not try my case. Not on this planet Earth, I'm telling you that now. So stop wasting your time. Look at paradise, as I said, the view of the past that the defendant has indicated that. Order of law says Justice Binta Yako is recused. An order of court. Order she made as an order. The same Chief Justice writing the street memo he's writing. I recused him. He was functus official. He sat on appeal. I took him to NJC. I recused him. Why did he not say I must sit on your case? Why in the case of his lordship is he insisting? He wants to embarrass her. He wants to embarrass your lordship by asking her to come and sit on this case. Is that what you're saying? There's an order. Give it to him. He doesn't have it. Give him an order of court. It's an order of court. Give it to him. He doesn't have it. An order. Give it. He doesn't have it. It's an order of court. It's an order of court. I take your permission to address you. Let me tell the defendants that in every sin life there's need for wisdom. And wisdom is very important in this matter. And tell him lies. It is not right for you to be insulting the teacher. If you insult yourself, I will insult you. If you have no respect for yourself, I will insult you. Because people are telling the law, when it comes to Nnamdi Kanu, you turn the law upside down. The law says one thing. If the law says this paper is white, when I go to court, they say it's black. When I say it's black, they say it's white. Is that law? I'm asking you, a senior advocate of Nigeria, is that law? Is the memo from Chief Judge, is memo from Chief Judge sufficient to set aside a court order? The answer is no. Why do you want to change the law in my own case? His Lordship, Justice Binta Yako, stand recused in my case. Cannot try me. Why don't you get it? Chief, I won't because it seems he doesn't know the law. So I will tell him
is national judicial policy of this country. Please give them a copy each. National judicial policy of Nigeria. National judicial policy. I will tell you what it says. Because you don't know, I will tell you. Talking about memo from the Chief Judge of the High Court. Judicial policy of Nigeria. 1C. I'm reading. Verbatim. In the performance of judicial functions, the judge is subject only to the law and must only consider the law. The rule of law in every common law jurisdiction in the world is that once an order of court is entered, the only way to set aside it is by going on appeal. That's the rule of law. So the senior advocate, you don't know. I will go to see. A judge must not take or attempt to take orders or instructions of any kind from anyone, including the chief judge, from anybody that may influence his decisions in the performance of judicial function. It means that his lordship, having entered an order of court, a decision between myself and her. What happened this morning is actually uncalled for. You can see how the defendant, Nnamdi Kanu, decided to represent himself. He asked the lawyers with the Lagos team that we should stop, that he wants to speak. Because Nnamdi Kanu is feeling that Nigeria is not fair to him. He's just a human rights activist agitating for self-determination with reasons. And one expected the federal government to address all those reasons that gave rise to this agitation. Of course, we also discovered that some other persons that are having this similar issue within Nnamdi Kanu. I'm talking about the offense of terrorism, Showore from the West, the president of Mieti Allah Kato from the North, Sunday Igboho. Their own has been settled. Why is Nnamdi Kanu still in the detention? ṣé àdìgbò ìdí tí mo ṣe ń pa láriwo wípé kí ni Yorùbá Nation wá pẹ̀lú IPOB tèmi yé mi ṣé ẹgbọ́n táwọn lọ́ọ̀yà Kanu tí Kanu lé dànù tó ní kán mọ́ bóun gbẹ́jọ́ òun rò mọ́ ń tán sọ lẹ́nu wípé wọ́n ti ṣẹ́tù Sunday Igboho àwọn tí ó kọ́kọ́ dárúkọ wípé àwọn tí wọ́n gbé ẹ̀sùn agbésùnmọ̀mí ẹgbọ́n sanfẹ̀sùn terrorism kan Sunday Igboho sanfẹ̀sùn terrorism kan ó ní wọ́n ti dáríjì Sowore sanfẹ̀sùn terrorism kan Sowore ṣebí revolution ni Sowore ń jà fún ṣé wọ́n ṣe ẹjọ́ ẹ̀tàn ìyẹn Sowore ṣé wọ́n fi ẹ̀sùn God of mercy. So, and I think the judge and the federal government understand, because many people have applied to the federal government. They offend the federal. Many other persons have applied, has begged the federal government, please use political means to resolve this particular matter, releasing Nnamdi Kanu so that we have a peace. So, and now the judge, on the issue of the judge recusing herself, there is a subsisting court order. That's what Nnamdi Kanu said. And what one expected the judge to first of all set aside that order. I don't say you give the order, you have the right to set aside the order. And even that to set aside the order, it will have now give way for you to have the decision into the matter. Thank you and God bless you. So does it mean now you no longer represent? Except he called us and asked us to continue. From what is in the court now, he has maybe because of today's proceedings. Are you going to say because I have a letter he gave me and that letter has not been withdrawn? So if he wrote to me and asked me, I will withdraw. It's my pleasure. Your name Maxwell Opera is my name. How do you react to today's proceedings? We've seen that the case could not even go on as planned, and now she has adjourned the case sine die. What's the way forward? Well, there's no way this case could have gone on anywhere, because in the first place, the court had lost jurisdiction to sit over this case since September last year. So we came here today on a limited appearance. We appeared under protest out of utmost respect for the judge and for the court, to listen to the court as to the reasons why we were invited before the same court that was recused in September last year. Nigerian public needs to understand the nature of a recusal. A recusal comes as a court order. And even non-lawyers are aware that once an order of court is made, the only way you can set it aside is to take it on appeal. Nobody appealed this order. The order is extant and subsisting, is still valid, and we were invited today to be informed about some memo from the chief judge that we don't even have a copy of the memo. So our submission on the record is that the court stands recused until that order is set aside. Now, sir, the judge, Justice Bitan Yago has adjourned this case sine die. What is the implication for you? Well, sine die is a word of art for indefinite adjournment.
So she had no business, the court, like I said before, even having the case before her today. So adjoining it, Sinadai or not, really, it doesn't apply. But remember that we had requested this adjournment Sinadai last year, but it wasn't granted. But now, ó náà lẹ ti gbọ́ yẹn o bó tiẹ̀ jẹ́ pé Kanu Nnamdi ti ní kí wọ́n yọ ọ́ kúrò nínú ẹjọ́ ọ̀hún gbogbo àwọn agbẹjọ́rò rẹ̀ náà rèé ẹni tí ó jádájọ́ náà tó sọ wípé kò lẹ́tọ̀ọ́ láti gbọ́ ẹjọ́ ọ̀hún àti jurisdiction rẹ̀ lápapọ̀ òun ló wá ń give order nísìn òun náà ló sẹ́ndì memo bẹ́ẹ̀ náà ni òun náà ló tún ti sún ẹjọ́ ìgbẹ́jọ́ indefinitely láì lọ́jọ́ tí agbẹjọ́rò Kanu sì ní àwọn ti apply fún tẹ́lẹ̀ pé kán sún indefinitely kán má dájọ́ sí kán jẹ́ káwọn fẹsẹ̀ létò ṣé ààrẹ Tinubu ò wá gbọ́. ó dá ilé ìta ọmọ fi káde owó rẹ̀ ńlẹ̀ nísìnyí ni fọ́nrán ìyàwó ààrẹ Tinubu níbi tí wọ́n ti ń tẹnu bá àwọn ilé ìjọsìn àwọn ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé wọn àmọ̀jú kan máa polongo ẹ ṣáwá ẹ wá lọ́lá prosperity nìkan náà máa preach wọn ló ń ba ayé jẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ìsírí bẹ́ẹ̀ bá wù dáadáa ọ̀nà àti lówó nìkan àwọn èèyàn fẹ́ ṣiṣẹ́ mọ́ owó sáà ni ọ̀nà kánjú ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu ìyàwó ààrẹ bá a bá padà dé àwa mọ́ dágbére lórí ètò lónìí. Happen is very disheartening. So you need all the support that government can give you. All this, your demands here is not out of context. I think they are quite, to me, I believe that, you have very good reasons to make such demands. So, and it's really disheartening to hear about the numbers of children trafficked and also to say some young girls are even, either we don't know whether they forced them into the baby factory or they went there willingly to get some, financial reward. Nobody knows, because it could be through financial reward, and like you said, is just a lot of ignorance going on with parents and with young girls thinking that, they can sell their babies to get some money. And I think is really very, very sad, and it breaks my heart to even think about that going on. But Nigeria is a country that is, the population, I don't think, is helping us. And especially with the resources we have to really teach people patience. The get-rich-quick syndrome that is really flying everywhere, even in our places of worship, prosperity preaching, and also it's not helping matters. It's not helping matters, and money cannot, even God, as a Christian, Jesus was saying, my Father does work, and I too have to do the work. That night comes when no man works. That when you are old or, so old, you might work little, but that doesn't stop you from working. So, and I think our young people have to be given a different reorientation of hard work, of patience. Even the Holy Book says you run the life's journey with patience. But everybody wants, social media too is not helping. I'm so glad that you have links with international organizations that that they're able to assist you in this matter. I pray I'm in a position to assist, but I think you have a listening president who will listen to you. But only that where the money has to go is like is wearing government so thin. ó náà lẹ ti gbọ́ lẹ́nu ìyàwó ààrẹ o ṣùgbọ́n ló gbọ́ ọ̀rọ̀ tán mẹ́nubà kì í ṣe pé bóyá wọ́n ń bá ṣọ́ọ̀ṣì wí ẹja dé Delta níbi tí ọ̀rọ̀ baby factory gangan tó ti gbilẹ̀ tí ọwọ́ ti bà àwọn kan ẹja gbọ́rọ̀ lẹ́nu PRO wọn níléeṣẹ́ ọlọ́pàá ní Delta arákùnrin gbìyànjú ẹ bá ń tẹ́sílẹ̀ agbára bá padà dé àwọn àdágbére. I am SP Eda February, and this is Delta State Police Command. We've come to realize that the business of baby factory is on the increase, and we are going to fight it head on. The other day we saw 3 women who were about transporting 3 different babies to Abuja through Asaba International Airport. Thank God they were caught and they were arrested. Today we are having 3 suspects. This is the mother of a child who is a week and few days old. She gave the child to this woman, and this woman sued this woman for the sum of 4 million naira. Though she claimed it was 3.5 million naira she collected, the person who bought said she bought for 4 million naira. The mystery about this whole thing is that the lady who sold for 4 million or 3.5 million as it claims gave the mother of the child
not even up to 600,000. When the mother of the child went back to the people who were taking care of her while she was pregnant, they noticed that she was no longer carrying the baby in her womb. When they asked her, where is your baby? That was when she now opened up that she sold for 600,000 naira. Lo and behold, she was arrested. The person who we suspected was also arrested. She was that one who now told us that no, she handed over the lady to this particular woman for a reason which we are not going to make public for now, because she believed that this woman will be able to take care of her. She never knew that the woman would take advantage of this whole situation and make money out of it. So we'll be interviewing them now, but before we do that, I would like us to see the baby, because we have the baby here. Okay, as you can see, this is the baby that the mother gave away. This child, she's not even up to 2 weeks old. Rachel, you are from where? Asaba. How old are you? I'm 25. How many children do you have? I have one. One? A boy. A boy. This one you just gave birth to is, what's her gender? She's a girl. Okay. Then when did you give birth to this baby? 27. 27. Okay, so why did you give the baby away? I give the baby away because I'm the only one that's taking care of the father of the child. He denied me. Okay, the father of the child denied you? Yes. Okay, who took care of you when you were pregnant? I took care of myself. I struggled because I was going to people's compound to clean, to do some chores. I'm the one that took care of myself. Okay, so who took you to this lady now? It was one Miss Patrick. Okay, one Mrs. Patrick. Okay, when he was taking you to her, was she aware that you wanted to sell the child? I told her that let her help me, that I don't have, my hand is not strong enough to carry 2 babies to be training. Okay, how much was your child sold? And she gave me 600, but she said I should settle her this and that. Who gave you 600? This woman. Which woman? This lady, the fair one. The fair one. On pink. Okay, you say you should settle her inside that 600. Yes, that hospital bill. And I gave her 30. You know, so what came to you now is 570,000. Yes. Okay, I will come back to you. Madam, how much did you say that? 35. What's 35? 3.5. 3.5 what? A million. 3.5 million naira. Yes, sir. So how much did you give to the mother of the child? 600. And she said she gave you 30,000 naira again. No, that was the money she took from me earlier on before that day. So why would you sell 5 million and give the mother of the child less than give the mother of the child 600,000? She said that she want to do her business. So the remaining 4.9 million now, where is it? 3 points. You said you sold for 3.5. Okay, the remaining 2.9 million naira, where is it? It's there. I did not touch it. I just only remove. Where is it? Your account? It's in my account. In your account. Okay, who did you sold the baby to? Who you said the pikin give? This woman. This woman. She sold to her for how much? 35. ẹ̀yin èèyàn mi sẹ́yìn náà rí i pé ìgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan ń rú ẹwà àwọn oníbàárà ọmọ tuntun náà ń ra o ẹni tó ó rà ní 3.5 ó kó 600,000 naira lé ẹni tó da ẹ̀jẹ̀ tó ó ru oyún fóṣù mẹ́sàn-án ó kó 600,000 lé lọ́wọ́ òun gba 3.5 kì í sì sóhun ní ara ro o kì í sóhun níyà jẹ́ o kẹ́ ẹ bá mọ̀ wípé nǹkan ń lọ Nàìjíríà nǹkan ń yan odidi ọmọ wọn àmọ́ bóyá fẹ́ lọ fọmọ gúnṣẹ́ ni ọlọ́run ẹni tó sì tọmọ fún fáìnàlì bóyá olówó kan ni tẹ́ ẹ̀ ní lè tírèsì ọmọ mọ́ títí ayérayé bóyá 1 billion nìyẹn gbélẹ̀ olórí burúkú nìyá yìí ẹ̀yin abiyamọ ẹ má bínú ṣé wọ́n ní ara ìyá ara ọmọ máa ń tàyà ni mo ti gbọ́ orí tán ní tíyà bá ṣe bímọ tí ò bá sí nílé tó bá lọ ọjà tọmọ rẹ̀ bá ń ké wọ́n ní yóò ní ìmọ̀lára rẹ̀ ṣé léyìí tán bá ń lóore fọmọ yẹn gún ọ̀sẹ̀ ṣé kò jẹ́ kórí mọ́ ró. ó dá o àníríì jù báyìí lọ o mo lérò pé mo tẹ yín sí rẹpẹtẹ mo tọ̀tọ̀rí yín mo gbé yín débẹ̀ ṣé mo rìn gìrìgìrì ó yẹ ẹ̀yin náà mo rìn gìrìgìrì nú comment section àfìrí pàdé lọ́la láti ọlọ́run ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ báyìí nàná ibà sáráwọlé ibà kanjú abẹ́ǹkò ibà sísọ lójú eégún èmi náà ní ibà ọ̀pá parada èmi náà ní ibà ọ̀pá kan kò pékè o ibà bísú bá parada adìyẹn bábí àdúbà parada yóò dẹ̀kọ́ ibà rìn gìrìgìrì tí kúmi àti kúyù ibà confam ẹgbẹ́ tó sẹ́ǹdẹ̀ ibà lẹ́jẹ́lì yín náà ní o èmi náà ní ibà kéde fún Yorùbá Nation káfàtà ibà kéde ìròyìn náà ní àfìrí pàdé lọ́la báyìí bá pín kó kalẹ̀ kó kakọ I love you and I see you tomorrow by God's grace. Ire lójú owó ríire kọ̀bìtì ó dìgbà.